Ṣókànwá special. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kan. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kan. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. O fẹ́ jọ bí èrè o, kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí èrè, kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè láàfin ní. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kan. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. O fẹ́ jọ bí èrè o, kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí èrè, kì í ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè láàfin ní. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kan. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní o, ṣe ti gbọ́. Mo wí tèmi lè, ṣe ti gbọ́. O lè wà dìbò dọ̀la o, kò dẹjọ́. O lè wà dìbò dọ̀la, kò dẹjọ́. Ká máa fi Ọlọ́run dá ayé, kàn ní sẹ́. ó dá ohun mèremère sínú rẹ̀. Gbogbo ohun tọ́lọ́run dá sáyé lọ́lọ́run níṣẹ́ tó rán. Mo wí tèmi lè, Ó dá èèyàn, ó rán wa níṣẹ́ tó yàtọ̀ sí tàlìjànú. lè wà dìbò dọ̀la, Ó wá fa báńdìrì kálukú wa pé káwa èèyàn ká máa ṣe ayé lọ́sàn-án, kò kàn ní sẹ́. káwọn àlìjànú kan máa ṣe tiwọn lóru. Ẹ tún lọ lọ́dẹ bá. Ló fi jẹ́ pé béèyàn bá rìn láàrin òru ńgbà tó yẹ kó wà nínú ilé. Ó dé wájú lẹ́ẹ̀kún. Tó bá kò ńgbà náà, wọn ò ní tójú ẹ̀ wá lójú ẹ̀ rí. Ọlọ́dẹ bá pa mí. Àlìjànú tó bá sì rìnrìn kurìn láàrin ọ̀sán tó náà bá pàdé èèyàn, aṣọ òsì mọ́ lójú eegun rẹ̀. Ẹni kò kàn wá o, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi Ọ̀dà pásítọ̀ o lè kàn ọmọ làkejì kó kàn. Ṣẹ́gun Ògúngbàyí, láti Ògúngbàyí ó di Ògúngbàyí, Tó ń sáré kú lọ. láti Ògúngbàyí ó di Ṣẹ́gun Gbàyí, Fún ó kígbe. láti orí Ṣẹ́gun Gbàyí ó di Honourable Speaker People's Parliament, oníṣẹ́ tó rán wọn ń bẹ̀. Bàbá ara wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ọ̀dà Yousuph Adebayo Gray ó ní kó fẹsẹ̀ yọ wáyà àti kọ́ọ̀dù tí wọ́n kìkì ní etí mi bọ̀ kí n mọ̀ gbọ́n tí mò ń sọ mọ́ tààrà. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. Iṣẹ́ méjì tọ́ lọ ó dà pé o ti jíṣẹ́ kejì ó dà pé o ti kíbọ̀ padà. Ṣó ti dáhùn? O ti kíbọ̀ padà o ti jíṣẹ́ kejì. Iṣẹ́ kí n lọ́kọ̀. Pẹ́pẹ́ kò wá lè gbé. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò. Ó ní kí Ọlọ́run tún wá dá Fẹ́mi Babalọ́lá. O lè kàn ní tó kàn wá. Ó ní kó máa jẹ́ devil advocate. Tọ̀dọ̀ mi ti ẹ̀ bẹ́tà nù. Tọ́jú ẹ bẹ́ẹ̀ tán. Tọ̀dọ̀ mi bẹ́tà. Kíni kú ẹ Lórí ètò Ṣókànwá. tí òkú máa ṣọ́ wù. Ó ní kó máa sọ̀rọ̀ bíi pé kó jẹ́ àárín ọjà láti ń ṣe Ṣókànwá yìí káwọn èèyàn ó ju pure water. Oko, tòmátò. Tomato iṣu tí ń kó fún lọ́wọ́ kí wọ́n lẹ̀ mọ́. Gbogbo ń tẹnu oúnjẹ. Ní tó kàn wá, láàfin. Tí wọ́n bá bú ẹ̀kọ́ kúrò ní ewé tí wọ́n lẹ̀ mọ́ yín kọ́. Àyà. Àkànní ó pàdé rẹ̀. Nìkan tó dá sí. Bàbá ọdẹ bá gbẹ̀tùrẹ̀ lé. Ọ̀dà Oriyomi Hamzat Ọ̀rọ̀ títa tó pẹ̀lú ń tẹ́ ẹ̀mú náà mọ̀. pa láì lè gbé oúnjẹ bọ́ balùwẹ̀. Àwọn òyìnbó náà wá ṣe tiwọn. Ìlànà pàgbà. Oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe o. Ṣùgbọ́n Ọlọ́run ló dá àwọn káwọn ṣe oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe wọn. Kàn wá o, láàfin ní. Àwọn òyìnbó wá ronú democracy. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kan. Wọ́n wá ní kí democracy ọmọ ṣiṣẹ́ míì l'Amẹ́ríkà Ọdẹ pàtó. kó ọmọ ṣiṣẹ́ míì ní Nàìjíríà. Bàbá ọdẹ bá gbẹ̀tùrẹ̀ lé. Democracy Nàìjíríà wá joyè fọ́pọ̀ mọ́yọ̀. Kọ́ máa bá ẹkùn ló kọ́. Democracy Nàìjíríà wá joyè dàrú. Ìpà pàbàrà. Ẹ mọ̀ pé tí wọ́n bá sì gbé nǹkan kalẹ̀ tó bá joyè dàrú lọ́jẹ́. Ẹni kò kàn wá o, a Àwọn èèyàn tí wọ́n mọ̀ jẹ́ expert nínú iṣẹ́ náà ni wọ́n wà ńbẹ̀ tí wọ́n mọ̀ sí. máa fi ohun tí o dàpọ̀ yàn. Adíá fún ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń Kánò. Bàbá Àwọn ni wọ́n dífá fúyẹ́ gẹ́gẹ́ fèèrà. kò kàn wá o, a ò lè. Àwọn náà wọ́n dífá ọ̀nà ọ̀gbàfẹ́ kù ọ́. Àwọn wọn ní máa sá lọ òmọ̀jì orí ọ̀ o. Ohun tí o
àná wọ́n júwe fẹ́ tí ń lé pọ́nà bẹ́ẹ̀ ń lọ gbà. Kí là á ṣe? Àwọn ni wọ́n ń fayé aráàlú ta tẹ́tẹ́. Àwọn ni wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ kẹ́mi ó ṣòfò. Nígbà tó ọmọ tí wọn ò sí nílé. Àwọn ni wọ́n ti léèwé pa. Nígbà ọmọ tí wọn ò kàwé ń bẹ̀. Àwọn ni títì bàjẹ́. Nígbà àwọn ò rìn bẹ̀. Sá òkè náà sá òkè làwọn ti ń fò. Wọ́n ó ṣe tí ọ yọ kùnùnùnùnùnù tí wọn. Ẹ tó bá bàjẹ́ wọn ó sì tún ṣe. Tàráàlú tí wọ́n ti dà tẹ́lẹ̀ tó ń bá bàjẹ́ wọn ó sì gbójú. Kò kàn mí. Kò kàn mí tó wá jẹ́ kí kàn mí ní tí wọ́n á dà o. Á bàjẹ́ á dà ní wọn rú á dà wọ́n lédè rú á ní jẹ́ wọn ó fèdè kankan èdè kan ohun kan sọ̀rọ̀ mọ́ divide and rule á wà ráàyè wọlé sí wọn la torí ibà méjì kọ́ torí greediness torí self-centeredness torí ìmọ̀ tara ẹni nìkan torí mo gbọ́dọ̀ máa lopò yìí lọ títí láéláé sẹ́ bí mo sì kú òun bẹ́ẹ̀ tí mo bá yàn lọ gbọ́dọ̀ bọ́ bẹ́ẹ̀ gbogbo wa la rí ti ń ṣẹlẹ̀ ń Kánò mo náà làwa fi fẹ́ kí yín káàbọ̀ sórí ètò Sókàn wá láàárọ̀ yìí Honourable Comrade Eléèbó Òyà. Ọ̀fọ̀ bọ̀nù. Yorùbá ni mo sọ. You better speak English. Kó o má fọ ìbọn ní Yorùbá. Ìbọn English ó wà pardonable. Ṣùgbọ́n ìbọn Yorùbá. Ikú ni o. Àlàyé ò tiẹ̀ lè rí interpret. Nítorí pé àlàyé ò lè rí Yorùbá yẹn interpret. Ìwọ́n mọ̀ interpret. Mo ṣe díẹ̀. Níbo? Interpret ọ̀rọ̀ mi bá. Èwo nìyẹn? There are many reasons. Àwọn ìdí wà. Urgent reasons. Àwọn ìdí tó takoko. Very big reasons. Àwọn ìdí tó ní ńlá tán sí dáadáa. Reasons you can hold. Àwọn ìdí téèyàn lè ra mú. Nǹkan tí ẹ̀ ń sọ nìyẹn. Àbíjá pé ní mo ṣe mistake lóko. Àwọn nǹkan tí ẹ̀ ń sọ. Honourable Speaker. Ẹ ti sẹ́mi sí kòtò láàrin. Sá. Ó interpret in church. Àmọ́ interpreter. Honourable Speaker. Big reasons. Ìdí àwọn ìdí tó ní ńlá àwọn ìdí and small size náà wà. Reasons that can kill. Àwọn ìdí Reasons tó that can kill. Tán lè pa ni. Àwọn ìdí kan wà tán lè pa ni. Ẹyin nǹkan. Sá. The last one ẹ̀ mi ò gbọ́. You said it. Ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Tẹ́ ẹ sọ lẹ́ ẹ gbọ́. Ṣé mo rọrọ̀ sọ? N bẹ tú tán ẹ sọ nǹkan kan lẹ́yìn ọ̀rẹ́ jù. Ẹ sọ pọ́lọ̀ ẹ̀dá kọ yín ká nìyí. Ọlọ́mọ ìjọ yín pé mọ́mí wà ní church. Ẹ sọ pé ẹ̀dá kọ yín ká. Ṣé yín ká nìdí? Kí lẹ bá dòbí ọ̀rọ̀ yín ká. Àwọn àyín náà fọwọ́ sí Okay, reasons you can overlook. ìdílé àlè gbójú kó. Àdìpẹ́ ń tọ́nà. Ó ní bẹ́ẹ̀ yìí ṣe ń sọ lè ní. Àjẹbálẹ̀ ni òun interpret. Honestly láàárọ̀ yìí Bàbá. ẹ ṣe tí ọ̀dà. Gẹ́gẹ́ Fágún wà ní ìsìn. Gẹ́gẹ́ Fágún wà. Lónìí o ẹ ṣe tí ọ̀dà. Inú mi dùn. Honourable Speaker àwọn ò sí dáadáa. Òyìnbó mo ń sọ. Nígbà tí Wọ́n náà ní ìtumọ̀ tó Ẹ̀dùn sọ. Sáwùsá lè ní sọ ní síbí Yorùbá lè ní sọ. ẹ mọ̀ gbọ́ o wọ́n ní ọ̀bọ lámojúkú ẹ wá mọ̀ gẹ̀dẹ̀ sí iwájú ẹ̀. Mọ́kàn báyìí ni ó hà. Ajá yẹn discipline ẹ wá ń fi egun sí e. Bí pásọ̀ ṣe sọ reason Fẹ́mi ni ọgbẹ́ tí mo mọ̀ ọ́n jẹ dé. Ìwọ̀n tú. Ìtò lè dùnmọ̀ jù nù kẹ́ ẹ sọ. Bọ́ mo rí tu. Àwọ̀dù mi ní mà. Over 100 èlò mo gbà. Èmi 300 over 100. Ẹ mọ̀ wẹ́jú báyìí rò lọ ẹ páàsì ju tíjà lọ. Nírú ìdánwò yẹn o èmi kò jẹ́ fi dá yín wò. Ìdá. Tí wọ́n bá ní tí kì í fi dán yín wò nù ìmọ̀ àwọn àwọn ọdún máàkì ni. Area of specialization. Ibi tọ́lọ̀ ń dẹ́yìn sínú. Ṣé mi lè fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan? Kódà kọ̀ǹpútà ní iṣẹ́ tí ń ṣe. Ó ní o.
ó ní ó dàbí pé kí ni ẹ ó synchronize. Don't mind those reasons. èmi ò gbọ́dọ̀ yí àwọn ìdí yẹn wò. Pastor. But sometimes you have to mind those reasons. mo láti wọ́n yí àwọn ìdí yẹn wò. ẹ̀yin lẹ́ni ìyẹ̀wò. Yàrá o mo pé tẹ́fẹ̀ẹ́ tújú ni. kò sí nǹkan tí ò sí. Reason lásán ọ̀tọ̀ ní tí ń sọ. Ṣé tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn? ìdí ní jẹ́ ìpẹ̀lẹ́. abẹ́ẹ̀ ti rí Yorùbá mi fún reason ni kò sí ìdí náà ní jẹ́ reason. Tábà tí ẹ rí mi gan ṣọ́ọ̀gbà ni. ní ìgbà bẹ́ẹ̀ Èyí tẹ́ gbàlẹ́gbà. mo ti mú. Oh, may God forgive you. Amen. Let the congregation say amen. Allah Dariji. You're welcome to Shokowa Special on Agidigbo 88.7 FM. Very good morning to you. Of course, for everybody listening to us around the world, this is Shokowa Special. Today, the 26th of May, 2027. I think this is our last edition of the show for this month, or the 31st. No, we still have one more to go. We still have one. Abby, only 26. This is the last episode of the show for this month of May. After this, we'll meet you in April, in June rather, by the special grace of God. Comrade Femi Babalola, please. mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá mo kí wọn látòkè òkun dé Nàìjíríà àti gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí akójúmọ́ adẹ́kù Ṣókànwá tèmi Comrade Femi Babalola Ọbaàgùn ní orúkọ mi. All right, thank you. Honorable Speaker of the House is also right here, Comrade Ṣẹ́gun Ògúnbáyé. Good morning, sir. Ẹ káàárọ̀ Àjùrẹ́bí. Ṣẹ́gun Ògúnbáyé ló kọ mi. Orúkọ tèmi náà ni o. Ja introduce yín náà. àbí o Àbí? wọ́n ṣáájú ẹlẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú àjọ wà ń bì lónìí. Mo ti dálé. Ká máa sọ Yorùbá, ká máa ṣèbó. Ẹ fà balẹ̀ gbọ́n náà. Sí wàhálà. Also, Ẹ ti dá wọ́n jẹ́ ẹ̀dá kan yín. Sá. Wọ́n jẹ́ ẹ̀dá kan yín. Kò jẹ́ ń dá. a fẹ́ ṣe intro mímọ̀ wọn náà, ọ̀tá ló wá dákọ̀ wọn. Ẹ má fọ̀tẹ̀ pẹ̀lú yìí o. Honorable Speaker, nígbà tá a fẹ́ nígbà yìí sí introduction, a sá dákọ̀ yín. A dákọ̀ Fẹ́mi Babalola. Ewa àti wọn tó wá sáré dárúkọ. Ẹ tẹ́ bá wò ẹ rí i pé description àwọn méjèèjì láàárọ̀ yìí ó jọra wọn. Báwo ló ṣe jẹ́ o? Ẹni tó fẹsẹ̀ yọ wáyà àti dẹ́gbẹ́ àti Wọ́n jọ lọ pọ̀ ní. Àtẹni tó lé reason káàkiri. Bóyá ìṣẹ́jú Ọlọ́run rán wa ní àárọ̀ yìí. ẹ̀jẹ̀. Àjẹ́ ìṣẹ́ wa lọ́rùn. Àjẹyè lẹ́jẹ̀. Àmín. Àjẹ́ gbòkò lórí. Dr. Oriyomi Hamzat is also right here. Good morning. Oriyomi Hamzat lórúkọ mi ẹ kú lé o. Okay. Tètè wá rí. Sorry. Àwọn story tó wà nù pépà yìí. Ẹ̀yà lọ síbi eléyìí tí wọ́n fẹ́ kálú ẹ̀ láyà jù. And that's the tension that is happening in Kano. Sunday Tribune this morning says tension in Kano as Sanusi and Bayero occupy different palaces. You know the Guardian. Only 2 emirs, 1 kingdom, as confusion, anxiety still pervade Kano. The Nation says Emirates tool tension as Sanusi Bayero divide Kano. And now let's go to some of the riders under the story. On The Nation this morning, it says Governor, Deputy escort Sanusi to main palace. I'll need the service of the Anyo for right here. Governor, Gómìnà Deputy, àti igbákejì ẹ̀. they escort Sanusi to main palace. Àwọn ni wọ́n sin Sanusi dé ààfin Emir Kano gangan. Meanwhile, Torí tó bá sọ main ààfin gangan. Soldiers accompanying Bayero in palace. Àwọn sọ́jà àwọn làwọn sin Bayero dé ààfin kékeré ní. Police defy governor's order to arrest Bayero. Bayero gómìnà ìpínlẹ̀ Kano pàṣẹ pé kí ọlọ́pàá lọ gbé Bayero tọ́rọ̀ ti ṣẹ̀ sí òfin ìdàlúrú. But they defy the ṣùgbọ́n governor's order. àwọn ọlọ́pàá wọ́n kọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ gómìnà wọ́n ní ntòwù ní wí wọ́n gbé Bayero wọ́n lọ.
Now, one of the most prominent body in Kano is the Council of the Ulamas, the Council of the Religious Clerics. Ìgbìmọ̀ kan tó lẹ́nu ní Kano nínú ètò à ń tò ìlú wọ́n ń pè wọ́n ní ìgbìmọ̀ àwọn onímọ̀ nínú ẹ̀sìn. Now, the Council of Ulama, they are seeking Tinubu's intervention in order to avert chaos in Kano. Wọ́n ní kí Tinubu ó dá sí o kó mọ̀ fọ́ lẹ́ràn o kí wàhálà ọmọ bá ṣẹlẹ̀ nílùú Kano. Of course, we've all seen a political part to all of this. The opposition parties in Nigeria are already commenting. Atiku, NNPP, the berate federal government's action. Gbogbo àwọn olóṣèlú ti ń sọ̀rọ̀, Atiku ń sọ̀rọ̀, NNPP ń sọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ti jẹjú wọn nídìí òṣèlú ṣáájú àkókò yìí tí wọ́n tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ tí àwọn olóṣèlú ẹgbẹ́ wọn bojú wọn jẹ́ wọ́n jọ ti ń lẹ́nu lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Kano lọ́wọ́lọ́wọ́ báyìí. Yeah, so now the question is, the Emirates tool has most always been peaceful all this while. There's a line of ascension until we saw what happened during the Ganduje era, where the emir at the time, Sanusi Lamido Sanusi, was yanked off his office as the emir of Kano, and now this is happening right now. Wọ́n ní ṣáájú àkókò ilẹ̀kùn tí ń ké bí èkúté yẹn ń ké bí ẹyẹ lọ́mọ èèyàn ń fọhùn bí èèyàn ní Kano pàápàá jùlọ ní ìlànà ìṣèjọba àwọn adarí wọn ní lọ́balọ́ba tìbílẹ̀ táwa ń lọ bámbì táwọn ń lo emir lọ́dọ̀ wọn. Wọ́n ní ṣàdédé ní Ganduje ń ló kí ọ̀pá bọ tó ní ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba ní ayọ̀ Sanusi tí wọ́n sì ní kọ́ mọ́ lọ exile kan náà lọ́gbà náà pé kó lọ farasinku kókó láàrin ìlú gbígbọ́n forò léèyàn wọ́n forò lénu tá a bá fẹ́ tu ní ti Yorùbá wọ́n forò lé Sànúsí láàfin wọ́n ti wo gbó àìwọ̀ ìgbàlẹ̀ wọ́n sì wọ́n gbòòrò lọ tá a mọ̀ pé torí pé igbó ọ̀pọ̀ mọ́ wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ gan lóòótọ́ Sambisa ni ó yẹ kó jẹ́ ìgbòòrò ọ̀dọ̀ wọn Sànúsí kúrò láàrin ìlú pé eégún rẹ̀ ò gbọ́dọ̀ sẹ́mọ́nù ìlú o Sanusi Lamido Sanusi kò náà sì sọ nǹkan kan ọlọ àfi látìgbà náà ńlọrọ ọlọ́bàdé ti rí bákan ó tó di pé eléyìí tó débẹ̀ ìwà pàṣẹ wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilégbìmọ̀ asòfin wọ́n yí òfin tí Ganduje ṣe wọ́n yí padà kì í ṣe báírò nìkan ni wọ́n lé kúrò ńbẹ̀ o gbogbo àwọn kí ni wọ́n pe kí ni wọ́n gan-an ṣé àwọn Emirate Council. Gbogbo Emirate tí wọ́n kúrètì wọ́n gbọ́ ẹ̀ ni wọ́n lé kúrò èmi ṣe òkú bóyá torí pé Arsenal fi ẹ̀yìn janlẹ̀ náà fi lé Emirate kúrò ni ẹ mọ̀ pé nǹkan kan tó fẹ́ mọ̀ sọ̀rọ̀ lọ. Honorable Speaker, I want us to look at this. I mean, there are a lot of questions that needs to be answered here. But one very cogent one is the interference of the political leadership in the traditional leadership. You would also remember that at the point where, Ganduje took this step, something similar to that also happened in Oyo State at the same time. Well, similar. Something like that. Right, I remember clearly that. Má lo similar, ìfẹ́ similar. Kí wá ní o? O lè lo closer. Something close to that. Something close to that happened in Oyo State. Synonyms kọ́ similar yàtọ̀ sí close. Yeah, sure. Wọ́n jọra ni. Close is appropriate. Close is appropriate. Close is appropriate. What are you telling me? University Ìbàdàn mọ́ lọ. Mo bá ń sọ yín mọ́. N bò lẹ́yìn lọ́nà. Ambrose Ali University. Bísọ̀ tí mo gba 70 out of mark. Bó o ṣe wà gan ní ìsìn ọwọ́ ọbẹ̀ láì ṣe jam. University ẹ lọ. Of course, mo ti ní first degree. No, ẹ̀yin kọ́ aláwọn ọmọ sí. Sẹ́ni tí ò lè ṣe jam. Ibẹ̀ ni kíní ti jáde náà. Kíni? Pastor Chris Oyakilome. Ibẹ̀ ni kíní ti jáde náà. Kíni ní sàn jáde ń bẹ̀. Ibẹ̀ ni Chris Okote. Ibẹ̀ lè lúmẹ̀lú ti parí. Ẹ dákun kílẹ̀ ẹ̀ lọ bẹ̀ kẹ́ kú ṣe pásítọ̀ sí gan. Ṣé pásítọ̀ lè lúmẹ̀lú? Ẹlúmẹ̀lú nìkan ni ẹgbẹ́ èèyàn méjì tẹ́ ọkọ̀ dákọ̀. Ó sì kú mo kàn mú un díẹ̀. Ó ti kẹ́kọ̀ọ́ pásítọ̀ lẹ́nu Ibẹ̀ ti. ni Fẹ́mi Babalọ́lá ti jáde. University yẹn dáná actually.
Wọ́n náà ṣe kó pẹ̀lú yín àtẹ̀wọ̀n bẹ́ẹ̀. no kì í ṣe pé wọ́n máa ń lọ kíláàsì bọ̀ ẹ̀yin lẹ́ máa ń jókòó sí. I was the class rep. Can you imagine the state báwo lẹ ṣe wá ṣe àti gbà yẹn ní class rep máa ń lọ opportunity sáwọn kìíní yẹn ẹ tún ní ẹrù owó kàwé ṣé bó wo àdá tún kankan tí wọ́n bá dá ibẹ̀ mọ̀ owó ń bẹ̀ kó a tó jẹ́ ẹsẹ̀ class rep náà nù cost of who. mo ní máa jábàlẹ̀. ó kì í ṣe ẹni tá a lọ wò níjẹ̀bú ẹsẹ̀ omi jò ní. yá èèyàn mi lè rí yẹn. ẹjọ́ lọ ní yunifásitì yẹn dà báyìí pé bẹ́ẹ̀ làwọn lọ o. aṣọ mi ní ìdá. ìjẹ̀bú water side. àwọn tí ò jẹ́ kí. wọ́n ò jẹ́ bí ọ̀pá ikú. àwọn ni ò jẹ́ fìlà ọ̀yẹ́ lórí. àwọn ni ó jẹ́ graduate. ẹ ṣe ibi tẹ́ ayé àtàlàfíà. ayé àtàlàfíà. ṣé ẹ lọ lé tẹ́ fi parí ọdún mẹ́rẹ̀ẹ̀rin. ilé ibo. ilé ti bo. níbi tí. ilé méjì ló wà. ewu àti ewu. mo lọ sí ibà mo wá Ìbàdàn. àsìnà dádì mo dé o mọ́mì mo dé o. dádì ti kú. àwọn olóṣèlú ti pa dádì yín tán. ọ̀rọ̀ àbáyé tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rẹ̀. ọ̀rọ̀ àgbẹ̀ kìnnì lódodo ọ̀rọ̀ àgbẹ̀ kìnnì. ọ̀rọ̀ àgbẹ̀ máa kọ́ sítórì mi. torí mo mọ̀ ń ka ìpúpọ̀. ọ̀rọ̀ àbáyé tẹ̀ dádì sí afẹ́fẹ́ rẹ̀. àmín. àṣírí kan wà bí àdúrà yẹn lẹ́ẹ̀mejì tá a gbà. a tún tún sọ lẹ́ẹ̀kan sí. ká sọ lẹ́ẹ̀kan sí. yóò di mẹ́ta bá. All right, so we're talking about something close to that happened in Oyo State. I could remember vividly that people were saying, "Oh, they are in-laws, so why not do the same thing?" Yes. Because the son of Ganduje was married to, the son of Ajimobi was married to one of the daughters of Ganduje at the time. So it was like, oh, it's an in-law thing. Now, to what extent is Ajimobi Ọ̀yọ́ ọba kankan lóye o. Yeah, that's why I said close. Wọ́n yọ ọba. Wọ́n yan. YAN. In mathematics, elimination by substitution. Yeah, exactly. Quadratic. Now, Fẹ́mi ni ó ń ṣe olórí gbogbo àwọn. ẹgbẹ́ ẹnu sí máìkì sọ̀rọ̀ sókè ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín. ọ̀nà ẹnu sọ́pà. Fẹ́mi ló ń ṣàkóso gbogbo bí. Yes. mo wá wò pé. nǹkan ṣẹlẹ̀. ẹ jẹ́ kí láàárọ̀ yìí. tí Fẹ́mi bẹ́ẹ̀ ṣàkóso gbogbo. ẹ jẹ́ kí n dín agbára Fẹ́mi kù. Wow. kí n wá tún àwọn mìíràn. Honourable Speaker ẹ máa sọ̀rọ̀ lọ. a tún iṣu eléyìí ìsàlẹ̀ pọ́ọ̀tì o. kí n wá tún àwọn mìíràn tí wọ́n mọ̀ ṣàkóso ọ̀pọ̀lọpọ̀ ibò mìíràn. ó lè jẹ́ pé mo ní àfojúsùn àwọn tí mo ti ń wò wípé àfẹ́ wọn ń pò lọ títí tàbí tá a rí gẹ́gẹ́ bí ẹni tí ń sapá gangan tàbí tá a rí pé bó bá fẹ́ kà wọ́n náà àní jẹ́ wọn ó rí mú mi lọ títí. òṣèlú ti wà lábẹ́ nǹkan yẹn. ó wà ń bẹ́ẹ̀ ni so àwọn náà wá fọ́n ká wípé ẹ jẹ́ ká yan àwọn èèyàn bí wọ́n ti ń ṣe ń Jẹ̀bú tí wọ́n láwọn tó ń ṣàkóso òkì wípé káwọn lọ́ba àlàbà wa náà kí wọ́n níyì torí pé àwọn baálẹ̀ wa wọ́n wò pé wọ́n fún wọn níyì tó ní jurisdiction wọn pé ẹ jẹ́ ká sọ àwọn náà di ọba bọ́bá ti sọ àwọn náà di ọba yìí ó mú animosity dání. nítorí pé ọ̀pọ̀lọpọ̀ rò pé institution that has been there for so long ẹ̀ kàn lè dé ẹ̀ derail institution yẹn bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ sọ pé nìbàdàn èyàn ìjọba ní èyàn ìjọba kó tún wá jọba. ẹ jẹ́ àlọ́ Kánò. Kánò ni mò ń lọ ibi tó ti close ni. Kánò ni mò ń lọ ẹ dẹ̀ rí pé gómìnà. ẹ bá fẹ́ wọkọ̀ Kánò ẹ bá ń lọ Kánò ṣé Agodi wọn ti wọkọ̀ Kánò. no àkápá Agodi mo ti fẹ́ gbéra ńkọ́. ọjọ́ ni ẹ rí. wọ́n wọkọ̀ wọ́n gbọ́kọ̀ lọ. Uber lè ra gbé mi ní Agodi. Uber ti sùn náà. I can be in the airport. I didn't be in the airport. I didn't be in the airport. Okay, good. So now, the point is, to what extent is the interference of the political leadership permissible, in the traditional system? It's very, very much permissible. Nítorí pé constitution wọ́n ní bó láyé ṣe gba àwọn olóṣèlú tó láti kọwọ́ bọ ọ̀rọ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba. òfin ti fààyè gbà wọ́n ó wá kú bóńkálùkù ó ti wá rò pé
tí n bá kọwọ́ bọ̀ ipa wo ni yóò ní ṣé yóò nípa tó dáa àbí yóò da nǹkan rú ibẹ̀ gangan ni òye àtọgbọ́n wà. sir total control ni wọ́n ní lórí àwọn traditional rulers wa. tí wọ́n bá sì ní ibi tí wọ́n ti ní total control níbi tó fi chieftaincy title tí ò bá ti gbà wọn láyè tàbí tó wá fẹ́ hamper wọn wọ́n sì gbé lọ sí house of assembly wọ́n yí òfin padà torí pé house of assembly pàápàá ṣe pé inú àpò wọn ló wà inú kòtò wọn ló wà so ó ṣeé ṣe fún wọn láti tètè yí wọ́n yá ẹ̀yin èèyàn mi tí mo kó jọ tàbí tí mo ṣàjọ tàbí tí ẹ̀ ń gbọ́ tèmi tàbí tẹ̀ ń ṣe tèmi tàbí tí gbogbo tí n bá wílẹ̀ ń ṣe tàbí tí ẹ̀ gbó mi lẹ́nu ó yá o tí mo gbé wá rè ẹ̀ fọwọ́ sàwọn náà lè mọ̀ ronú jinlẹ̀ o wọ́n lè mọ̀ ro pati òní o wọ́n lè mọ̀ ro pé ọmọdé bro alẹ́ o wọ́n lè mọ̀ ro pé o lè bàlàfíà jẹ́ o wọ́n lè mọ̀ ro pé institution tẹ́ gbéra wọn lọ kóòtù rí wọ́n gbéra wọn lọ kóòtù o wọ́n lè mọ̀ ro o wọ́n lè mọ̀ ro pé institution tẹ́ pé àlàáfíà ni ó kálukú tí mo bí ti ń lọ ó lè di institution táwọn sọ pé bó bá kúrò ní ẹjọ́ tí ò ní bọ́ sí o ọ̀rọ̀ mi ò mọ iye ọ Kánò mò ń sọ o so ìgbà tí Kánò ni a ti ń bẹ bàbá lọ́dọ̀jà fún wọ́n gbẹ́jọ́ kù ní ẹjọ́ Kánò ni wọ́n ń bẹ wọn Kánò náà. pé kí wọ́n gbẹ́jọ́ kù ní ẹjọ́. òye mi kankan. kò yé yí o. Sani Ade sọ wípé. ẹ ṣe mi sí ẹ fọwọ́ mi sáré lẹ́tà tí n kọ. Sani Ade sọ wípé. ẹ má wọrí a ti ṣe lẹ́tà yín sínú stamp pad a ti ṣe signature yín sí stamp pad a kàn bá yín lù ní. Sani Ade sọ wípé ó ní ìjòyè lè pọ̀ láàfin pé bọ́tọ́ba kì í pé méjì nílùú. mo ń bọ̀. You feel they refreshed for these busy streets of Naija with tasty frozen treats from Fan Milk. Super Yogurt Day, that on the go OG for yogurt nourishment. Fan Ice wey dey sachet nko, that one get creamy taste for people wey sabi creamy ice cream. Hey, and if na to cool vanilla, choco and even fruity flavor sef tanda for you to make you dey jolly. Hey, Oga Vendor, abeg e show. Yes so, Fan Milk get joy for everybody. Just locate a vendor and grab your own. ó ti bára ọ̀tún ó tún ti fagbára kágbára Adam's Desire amárale kókókó. Nature's Field Adam's Desire. ó tún dé kókókó bí ọ̀tá. ìlọ́po agbára. lóògùn Nature's Field Adam's Desire bá dé lọ́wọ́ yìí. wóró méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ méjì kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. egbògi ìbílẹ̀ la fi ṣe. lílò rẹ̀ sì fini lọ́kàn balẹ̀. ṣùgbọ́n sa o. ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sa. bó ti wá kún fún agbára. bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó. jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. oògùn Nature's Field Adam's Desire. orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. iléeṣẹ́ Silken Limited Nature's Field ló ń pin tó ń ta. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹlẹ́gbẹ̀ sórí àwọn nọ́mbà 08071891904 tàbí 08075091020. oògùn Nature's Field Adam's Desire. ló ń bá yàrá rẹ̀ dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé. ẹ jẹ́ kó mọ̀dé kó wá o. ọjọ́ Monday yìí mà ní àyájọ́ ọjọ́ àwọn ògo wẹrẹ Children's Day. iléeṣẹ́ rédíò Àgídìgbò sì ti fìkòkò sebẹ̀. oyin mọ̀mọ́ nífẹ̀yìn ògo wẹrẹ kẹwàá máa pọ̀n án lá. lọ́jọ́ Monday yìí ní Bauer Store lókè àrẹ́ ń bàdàn ni ibẹ̀ ni lálà ó ti lò ta kùtùkù òwú. a ní adúpẹ́ ni o lọ́wọ́ àwọn tí wọ́n ti náwó sí wa fún àǹfààní ẹ̀yin ògo wẹrẹ kẹ́ ẹ lè bá àgbádùn ara yín dọ́ba. Skylight Homes and Properties, Aljonas Travels, Ọmọlá Travels and Tours, Suma Foods, Ajinomoto, Right Foods, Viva Forever, Majenifotech Camera, Accessible Publishers Limited àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tajà tó wúlò fún àwọn ògo wẹrẹ, nǹkan jíjẹ ni o, nǹkan wíwọ̀ ni o, tàbí nǹkan lílo ògo wẹrẹ tẹ́ ẹ fẹ́ tà lọ́jọ́ náà, ẹ kàn sí yàrá kínní níléeṣẹ́ rédíò Àgídìgbò kẹ́ ẹ sì forúkọ sílẹ̀. ẹ má gbàgbé o, kò sí ìforúkọsílẹ̀ lọ́jọ́ àríyá ògo wẹrẹ gangan. gbogbo ètò láti fẹ́ kó tó dijọ́ náà. Bauer Tower ń retí rẹ̀. ìwọ ọmọ yìí jájọ pàdé lọ́jọ́ Monday. ẹ jẹ́ kó mọ̀dé kó wá o. ó ti bára ọ̀tún ó tún ti fagbára kágbára Adam's Desire amárale
Nature's Field Adams Desire. Ó tún dé kókókó bí ọ̀tá. Ìlọ́po agbára. Lóògùn Nature's Field Adams Desire bá dé lọ́wọ́ yìí. Wóró méjì lẹ́ẹ̀ máa lò lójúmọ́ fún dídí ọ̀sẹ̀ méjì kẹ́lẹ́ irísẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Egbògi ìbílẹ̀ la fi ṣe. Lílò rẹ̀ sì fi ni lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ṣá o. Ó ti lágbára ju ti tẹ́lẹ̀ lọ sà. Bó ti wá kún fún agbára. Bẹ́ẹ̀ náà ni ìrísí rẹ̀ ti yàtọ̀. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn òyìnbó. Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Oògùn Nature's Field Adams Desire. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pò pọ̀ tí wọ́n gbé jáde. Ilé-iṣẹ́ Silken Limited Nature's Field ló ń pin tó ń tà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹlẹ́gbẹ̀ sórí àwọn nọ́mbà 08071891904 tàbí 08075091020. Oògùn Nature's Field Adams Desire. Ló ń máa yára ní dìgbò lọ́kọ pẹ̀lú ìtẹ́lọ́rùn tí ò láfiwé. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Tọ́ ẹ já máa mú nǹkan lẹ̀ lọ. Ọ̀rọ̀ ta lẹ ń sọ. Ọmọ ìfẹ́ bàbá kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yìn àti Mike. Pé gbé èèyàn jẹ́ ọlọ́run. Láìpẹ́ sí Mike. Ara ọkọ̀ sáà ni ní alẹ́ nù kan. So ó ní pé ìjòyè lẹ́kọ̀ọ́ ọba ti wá pé méjì báyìí. Ṣé rí nígbà kan? Rárá. Around 1964. Rárá, it's not, that mic is not working at all. It's not. Kò sí pé wọ́n gbẹ́nu sí gan. That mic is not working. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́ẹ̀. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa o, a ò lè sọ. O lè kẹ́ ni tó kàn wá o, láàfin ní. O lè kẹ́ ni tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. O lè kọ́ ọmọlàkejì. Ní 1964 1965 nígbà tí ọ̀rọ̀ operation wet ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ mi ò sí láyé ń gbà wọ́n gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́ lọ́bàgùn Chief SL Akintola came to my town ó wá sọ fọ́ lọ́bàgùn pé if you fail to support wọn ọ̀rọ̀ election náà bá wa pé if you fail to support me má gba ọ̀pá àṣẹ lọ́wọ́ ẹ̀ má dẹ̀ lé ọkọ̀ lórí àpèrè tọ̀ wá. Wow.
ìyẹn mú kí ọlọ́bàgún sọ pé ok bá àti ẹ̀fẹ́ ṣe Akíntọ́lá ó ti di dandan báyìí nǹkan tí mo sọ pé government intervention ó ti wà láti gbà wáṣẹ ó dẹ̀ ti kọ́ interference yes exactly government interference ó ti wà láti gbà wáṣẹ ó dẹ̀ le gan to the extent pé wọ́n mọ fi ń dúnkokò máwọn ọba and all the traditional rulers especially the paramount rulers láti fẹ́ lé wọn kúrò lórí àga tí wọ́n bá ṣe tiwọn now ó wá yẹ kí àlá lè wà láàrin ìjọba tó jẹ́ ìjọba àti oní òyìnbóde àti ìjọba ilé tá à ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóòótọ́ bá tú láti ilẹ̀ á rí i pé nígbà tá colonial masters gan wà ń bí irú àwọn wàhálà bẹ́ẹ̀ ó wà eléyìí tó ṣẹlẹ̀ ní Kánò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tètè wọ́nà láti dènà rẹ̀ míwá ẹ̀jẹ̀ sàn kankan o gọ́ọ̀mẹ̀ntì náà ló pète wàhálà àti ìjà tó fẹ́ wà ní Kánò báyìí àwọn náà wọ́n mọ bí wọ́n ṣe gbé nǹkan yẹn wá through ọ̀rọ̀ Ganduje àti nǹkan tí new governor tó ṣe báyìí tí wọ́n bá wá tètè múra sí ọ̀rọ̀ yẹn láti dẹ́kun rẹ̀ ẹ mọ́ gbàgbé o pé Kánò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà volatile pẹ̀lú tó tún wà lẹ́yìn yóò wà ara ọ̀ràn bọ́ǹbù lọ́wọ́ now position federal government aráàlú fẹ́ mọ̀ torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí state government ló lágbára lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n federal government ń lùlù mí bí mo ṣe rò torí pé ìgbà tán depose ọba pé kúrò lórí ibi àpèrè tó wà kí ni reason tán sójà ṣe lè sìn bóyá nítorí kan lè dàbò bò lú ipe tí wọ́n bá sìn bẹ́ẹ̀ àwọn èèyàn lè bẹ̀rẹ̀ jà ìgbà tẹ́ wàá sìn lọ kò yẹ kẹ́sìn lọ sí ànádà ààfin ó ní ìtumọ̀ gan láti sọ pé sójà sìn lọ sí ànádà ààfin lè tó túmọ̀ sí pé wọ́n yìí recognize ẹ̀ gẹ́gẹ́ bíi pé ọba nìwọ náà until otherwise so láàrin ìgbà tí wọ́n wá ṣe otherwise àtìgbà yẹn nǹkan lè ṣẹlẹ̀ ní Kano àfi kí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ́nu pépà kí President Bola Ahmed Tinubu or the federal government so to say kan sọ̀rọ̀ lórí nǹkan tó wà lẹ̀ báyìí torí bó ṣe wà yẹn between now and this week ìtàṣẹ̀rọ amú yìí honestly speaking ìjà lè wà wàhálà lè wà ní Kano táwọn bá tètè dènà rẹ̀ Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí kan waste ẹ̀mí a ò fẹ́ kí kò sí bá a ṣe lè ṣe o kí federal government or kí ìjọba tá a dìbò yàn kó mọ́ lè dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ kò sí bá a ṣe lè ṣe o àyàfi tó bá ṣe pé a máa tún àwọn òfin kan ṣe léè tí ó yọwọ́ ìjọba tá a dìbò yàn ọ́ ìjọba sótúnṣe tí ó yọwọ́ ìjọba kúrò pátápátá nínú ọ̀rọ̀ àyàn ọba bọ̀ níwọ̀n gbà tí àbátì tó fi yẹn ṣe wọ́n mọ̀ tọwọ́ bọ̀ tán bá dẹ̀ ń tọwọ́ bọ̀ wàhálà ni ó mọ̀ dá sílẹ̀. What you gain by trick. You lose it by trick. You lose it through trials. What you gain by trick. When trials come, because you can't stand the test of trial, you lose it. Trick náà ló fà o. Trick ni. Now when Ganduje in his own wisdom tó fi pé Sanusi táwọn òye pé is too vocal ẹ máa pé 2014 ni wọ́n ti yọ Sanusi as the CBN governor because he was too vocal of Jonathan administration. Particularly about the economic situation on the economic and insecurity. Now kò ṣe pé náà ní flaws ẹ̀ àmọ́ gbogbo àwọn tó mọ̀ fìyà jẹ tó lé kó central bank because of vendetta. àtàwọn tó gbà wọlé because of sentiment. ṣé Fúlàní ni wọ́n ni. Yes, Fúlàní ni wọ́n. Okay, and you are talking about vendetta. Okay. ó wà synonymous. Now it's just a question. Question. My opinion is not needed. bá a ṣe mọ gbọ́rọ̀ kalẹ̀ lágídí ìbò ló ti yé mi. So Ganduje in his own wisdom ó ṣe nǹkan tó ṣe ó dẹ̀ yọ kúrò. Now when another governor comes in ẹ má gbàgbé pé just like he said interference and intervention ni òní méjèèjì ni àwọn governors ni if there are crisis they can intervene. If there is no crisis they tend to interfere. They can interfere. So on both sides wọ́n lè interfere wọ́n dẹ̀ lè intervene. So Ganduje in his wisdom ó ti interfere into the affairs of lọ́balọ́ba. So ọ̀nà nìkan ìlú tó tún dún tí new NNPP fi wọlé ẹgbẹ́ Ganduje is APC and the new governor there is NNPP and they were always at loggerheads. That's number one. Number two ni wípé they believe pé ó ti dabaru chieftaincy kini Kano state pé one single emir ni wọ́n ní tó dé jẹ́ pé ó ń control everywhere tó dẹ̀ ní a lot of respect. For Ganduje to wá ṣe pé ó wá decentralize it ó wá into 5 emirates ó sọ di mẹ́rin he made it into emirates. Now ó ti dín agbára emir of Kano ó ti dín agbára Èkó
So now that another person comes in over pé let me return back to the old order. ẹ má gbàgbé pé nígbà táwọn tó wà national assembly náà rí kan ṣe wọ́n ní ká padà sí old national item wa ó ti pass second reading báyìí ẹ pé àìní kò sí nǹkan mìíràn fẹ́ yẹ̀ wò ni o kò dẹ̀ sí any pressing issue mọ́ on economy on welfare on everything security so national item yẹn bóyá tí wọ́n bá ti change ẹ̀ báyìí gbogbo kan dẹrùn fún wa ká sì mọ wò yẹn lọ so old làwọn náà padà so for reverting to the old may be one to correct the past anomaly or number two to act as be another vendetta a kind of retribution a kind of wípé màá ṣe fún èmi náà ti débẹ̀ gbogbo tó ṣe màá dàrú so that thought can also come pé look we don't need the Emirates let me return Sanusi back and go back to the old order nǹkan táwọn náà ṣe ní but the most annoying thing only our judiciary wa you see a lot of time when the judiciary intervenes they create more problems the National Assembly has already passed the bill and the governor has assented to the bill that stops it àwọn náà ní jurisdiction lórí ọ̀rọ̀ chieftaincy titles chieftaincy issues in the state so the governor has assented to the bill passed by the state assembly wọ́n dẹ̀ sọ pé káwọn yẹn kúrò ní orí oyè torí pé wọ́n ti pass bí they have gone through the necessary requirements of the law now for the judiciary to say irọ́ wọn aláṣẹ àtiyọ́ ìgbà tí Sanusi wọn ṣe ní wọn aláṣẹ àtiyọ́ nígbà yẹn so our judiciary should be very careful MPA there yẹn kan intervene in this issue now for the deposed ọba láti wá gbé àmì wá I mean is it the job of the military to escort a king or an emir it's not their job. but mo fi pe ọ̀dà ni. even kò jẹ́ ọ̀dà it's an aberration it's wrong what does the military want in this case it's not their business it's not the business of DSS láti tẹ̀lé ọba ipò ya ẹ jẹ́ ká lọ fi sí ibi tó wà tẹ́lẹ̀ it's not so I think the federal government you know Ganduje is an APC chieftain so probably he has a lot of elo in the government pé chairman APC bí chairman president náà ni so he has a lot of elo pé look I want to restore back tí olùbá ti pé tó bá ti pé méjì nílùú wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn and don't forget Kano has always been a very volatile. Extremely. Honestly. Extremely volatile. Extremely volatile. Let me also add to this. Aside from Ganduje, who is now party chairman of the APC, they're also accusing fingers being pointed at No Ribadu, who is now who occupies the office, National Security Advisor. With the fact that you had armed soldiers escorting the deposed king, the deposed emir rather, to his new palace, and they're like, how is this possible? The NSA could easily communicate with the Nigerian army to provide that level of security to the deposed emir, and that begs the question: what exactly is the interest of, Ribadu in this case as an individual and the federal government as an entity? Security. Wọ́n fẹ́ dènà ìjà, wọ́n fẹ́ dènà wàhálà. Isn't the police capable of doing that? There's a police command in Kano State. As a matter of fact, the police escorted Sanusi to the main palace. So how could they have not done the same for the deposed emir? If the point is actually for security. Tẹ́ bá wo wàhálà tó máa ń wà ní Kano àti bọ́n ṣe máa ń para wọn, bọ́n ṣe máa ń dà lóru, ó require kí àwọn sójà kan wá. Kán sìn yàn kan lọ. èèyàn kan náà sì lọ o ẹmọ tó jẹ́ kí n sọ lẹ́sìn wọn lọ dáàbò bò lú o. àmọ́ ta ló ní popularity jù between the deposed emir and then the new one tó ṣe èèyàn sí tó bá lọ ṣe pé eléyìí tí wọ́n depose yẹn ló bá lọ ní ọwọ́ jù tí wọ́n respect jù ó ṣeé ṣe káwọn èèyàn rẹ fẹ́ foment trouble within that space ìdí nu tí wọ́n sọ pé okay fine kí sójà mo agree pẹ̀lú yín pásítọ̀ yìí pé when it comes to ọ̀rọ̀ sójà kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ la gbà wọn fún tàbí la ká sọ fún wọn lọ́rùn sí ṣùgbọ́n gbà mí ti tension bá fẹ́ wà tó yẹ pé wọ́n lè lérò pé. ẹ wà tẹ̀lé nìkan ẹni tẹ̀lé nìkan. níbo lọ́lọ́pàá bá tension yẹn dé tí sójà yìí wọlé. wọn àti ẹ̀ tí ẹ pé kò tí ì sí tension. so a nídìí sójà. a nídìí ẹ̀ ṣé rí ẹni tó yẹn sọ pé àníṣe tẹ́ bá wo history Kano ni mo
wọ́n láìkan máa fa wàhálà kan dàlú tí ò dẹ̀ tó nǹkan báyìí ni wọ́n fà lù. ṣé connection wà láàrin Bayero àti Ọbàgùn. mo jẹ́ ń bọ̀ láti Ọbàgùn àti Bayero. ibi tí mo ń bọ̀ gan nìyẹn o a lè sọ pé bàbá tó wá láti Adamawa torúkọ rẹ̀ jẹ́ Nuhu Ribadu from Adamawa àmọ́ bó ṣe wà highly connected sí ẹni tí wọ́n depose ṣẹ́gẹ́tẹ̀ ó lè ṣe pé friend mi ni ẹ jẹ́ kí n dá láti kú. nígbà tí wọ́n depose ọba àtijọ́ ni wọ́n lé kúrò ní o. kí ló dé tí. wọ́n lé lẹ́yìn kúrò ní wọ́n láwọn ò fẹ́ rí ó lóun fẹ́ rí within the. kí ló dé tí ọlọ́pàá ò sin òun ká tó sọ sọ́jà lọ bí. ẹ máa gbọ́ torí pé Ganduje ò sọ jáde Ganduje ò sọ fún eléyìí tó yọ yìí kò sọ jáde pé òun ò fẹ́ rí within the. no ó ní kàn tiẹ̀ arrest ẹ̀ what are you telling me. ó ní kàn arrest ẹ̀. ẹ bọ̀ tọ́ ọlọ́pàá ò lè arrest ẹ̀. why. ọlọ́pàá ò arrest ẹ̀. is the chief security officer of the state. n bẹ́ẹ̀ mọ̀ pọ́lọ́pàá n bẹ́ẹ̀ mọ̀ pé Abuja ni wọ́n ti sọ fọ́lọ́pàá kó sí nǹkan. that means pé Abuja ṣe tẹ́ sọ nípa Abuja lọ́yọ̀ tíjọ́ ni. no Abuja kọ́ ló yọ ṣẹ́gẹ́tẹ̀ sí. ta ló wá yọ eléyìí ta ló wá tẹ̀lé eléyìí báyìí. nínú ọ̀rọ̀ yìí gómìnà sọ yìí pé kí àwọn police lọ arrest ẹni yìí gómìnà ò lágbára lórí ọlọ́pàá we all know now. ṣùgbọ́n ṣé gómìnà lágbára lórí sójà. gómìnà ò lágbára lórí sójà. ẹ sójà ṣe ń sọ ẹni lélẹ̀. NSA ní iṣẹ́ Nuhu Ribadu wọn ni yóò sọ fún ọ pé ẹ lọ báyìí. ṣé Nuhu Ribadu ti sọ publicly pé òun ló ń sọ pé kí wọ́n lọ máa sọ. kò sí anybody tí ó fún sójà ní command except irú àwọn tó wà lókè bẹ́ẹ̀ yẹn. ṣé Nuhu Ribadu ti wá ní òun ló ń pàṣẹ fún sójà kí wọ́n lọ máa sọ bá tí wọ́n yọ. ìbọn ìgbà tó ṣe pé ó wà ní pọ́fíù rẹ̀ òun náà ni gbogbo èrò wa yóò sì wà. èrò wa nìyẹn o tó bá sọ ní ẹja kóòtù. kò tí ì sọ kankan o ṣùgbọ́n èrò wa ni. ẹja alágo ṣe ròyìn. gẹ́rẹ́gẹ́ láago mẹ́sàn-án àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. It's 9 a.m. on Agidigbo 88.7 FM. Good morning. This is the news at 9 on the most listened to radio station Agidigbo 88.7 FM Ibadan. I am Bowale Akimbode. A former chairman of the Economic and Financial Crimes Commission, Ibrahim Lamode, has reportedly died today. Mr. Lamode died at age 61 in Egypt, where he had traveled for medical treatment. Details of this will be in our subsequent bulletins. The Committee of Vice Chancellors of Nigerian Universities has urged universities to engage in community services to improve their relationship with host communities. The chairman of its Board of Trustees, Professor J.D. Amin, made the call on Saturday while delivering a public lecture in Maiduguri. That ends the news at 9 on the most listened to radio station Agidigbo 88.7 FM Ibadan. I am Bowale Akimbode. Thank you for listening. Good morning. Ẹ káàárọ̀ o. Ìròyìn aago mẹ́sàn-án rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Alága tẹ́lẹ̀ rí fàjọ olómìnira tó ń ṣe kò kárí ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí Ibrahim Lamode ó dágbére fáyé lọ́wọ́ ọ̀rọ̀ òní. Ọ̀gbẹ́ni Lamode dágbére fáyé lẹ́ni ọdún 61 nílẹ̀ Egypt níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ìgbìmọ̀ àwọn ọ̀gá àgbà iléèwé gíga fásitì lórílẹ̀‐èdè yìí wọ́n rọ àwọn alákòóso láwọn iléèwé gíga fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè nílùú lójúnà àti lè ní ìbáṣepọ̀ tó gúnmọ́rán pẹ̀lú àwọn èèyàn agbègbè tí iléèwé gíga wọn bá wà. Alága ìgbìmọ̀ náà ọ̀jọ̀gbọ́n J.D. Amin ló pèpè yìí níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀tà gbangba kan tó wáyé nílùú Maiduguri. Ó pé ìròyìn aago mẹ́sàn-án àárọ̀ rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò ti ń ròyìn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Agidigbo 88.7 FM.
láfíní. ká máa fi ohun tí ò dàpọ̀ yọ̀kọ̀. ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. àdó báyérò kóòtù sọ ṣe ń gbọ́ but at the same time náà I think tíjó ni tàbí wọ́n lọ gba injunction tí wọ́n náà. kóòtù tó sọ gan ṣe ń gbọ́ tí kò put into consideration what the House of Assembly has done pé wọ́n ti change the law you see the legislators have already done that so you see okaluku ní jurisdiction are you getting what I'm saying but òun náà lẹ́tọ̀ọ́ láti lọ sí kóòtù òyìnbó kẹ́tọ̀ but the court should also consider pé the state assembly has already passed it into law court àwọn yóò wá interpret the law tí wọ́n pass yẹn ṣùgbọ́n so but there's another thing o à ń sọ̀rọ̀ pé nígbà tí Ganduje yọ Sanusi wípé state government ló yọ federal ló fọwọ́ sí ọ̀rẹ́ Buhari ní Ganduje APC nájọ́ wa ìdí tó fi ṣe bẹ́ẹ̀ káwo látàpá bẹ́ẹ̀ yẹn. nígbà tó ti yọ Sanusi báyẹn pé Sanusi gan bú Buhari gbogbo economic policy ẹ̀ ló ń tako ló ń sọ o must speak true to the government. so he has been a target of the federal government wọ́n kàn rí opportunity yẹn nígbà tó yọ gómìnà kan nípìnlẹ̀ Ọ̀yọ́ gbà kan ṣé àwọn ọmọ ọlọ́kọ̀ ló yọ ni àbí Adédùbú ló yọ ni ṣé bí federal ló ti wáyé pé ẹ lọ. gómìnà wo wọn yọ ń gbọ́n yọ bàbá Ládọjà. ẹ lọ Sàrúkù Shankai. gbogbo àwọn nǹkan kọ́ lèèyàn máa ń fi lu Àgídìgbò sọ ìmí ìwà kó lè yá àwọn ọmọ torí ìtàn bàbá Ládọjà ni wọ́n yọ di sin bí bàbá Ládọjà ọba sọ̀rọ̀ wọn ò ní Akálà kọ́ ló yọ àwọn Adédìbú kọ́ ló yọ àwọn Ọbásanjọ́ ló yọ àwọn. ẹ̀dọ́ bàbá Ládọjà bí sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà. bàbá ní lọ́nu tàwa àwọn pa àwọn bàbá tí wá lé ni. nítorí àwọn kò ní sínú option ní school. kò sí bẹ́ẹ̀ náà nù tí wọ́n bá ti rí Ládọjà ń bẹ̀ wọ́n mú. ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tí pásítọ̀ sọlẹ̀ wọ́n ti yọ mí. ọ̀rọ̀ kan ti yàn ọ́ gan. we cannot take away the Abuja factor. even nínú tó ṣẹlẹ̀ sí. but a lè kọ́kọ́ exonerate àwọn ọlọ́pàá pọ́lọ́pàá ló ti ṣe dáadáa jù bí tí wọ́n tẹ̀ lófin jù torí tí ọ̀dọ́ ọlọ́pàá wà arrest ọba ẹni pé òfin ilé ẹjọ́ interpreted by ilé ẹjọ́ tí ò mú ọ̀rọ̀ àwọn ju gbogbo ẹ̀ lọ ọ̀rọ̀ kan wà tẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pé ìgbà tí wọ́n yan àwọn ọba míì ní Kano kò míì wípé wọ́n gbàgbára lọ́wọ́ ẹ̀mí ẹ̀wọ̀n gbàgbára lọ́wọ́ ẹ̀mà torí ó wà nífẹ̀ẹ́ kò dínkù ó wà nífẹ̀ẹ́. ẹ̀ Kano ló límìtì sí. àló wà nífẹ̀ẹ́ ọba pọ̀ nífẹ̀ẹ́ gan. kò ń ṣe pọ̀ bò pọ̀ fẹ́ máa gbọ́. irú ẹ̀ ni mẹ́tọ̀ tá ló bá dán sí. tí ọ̀fẹ́ tá à ń sọ ó ti wà bẹ́ẹ̀ látàyé dáyé ó ti ṣe nìyẹn. irú ẹ̀ la fẹ́ bẹ̀rẹ̀ ṣọkẹ́tẹ̀ nísìn ti Ìbàdàn tí wọ́n dẹ̀ ṣe náà tó decentralize ẹ ṣe gbogbo ẹ̀ wọ́n wè pé wọ́n fẹ́ promote àwọn yẹn tí wọ́n gbọ́n tí mo sọ fún ẹ wọ́n dẹ̀ rí pé kò dín agbára Olúbàdàn kù exactly ó dabarú ètò yẹn. no àwọn ti ní local government àwọn ó dabarú ètò yẹn náà lọ́ fi gbéra lọ kóòtù. Geographically, you are dividing it. Politically, you're dividing it. Administratively, you're dividing it. Jurisdiction, even with the jurisdiction, you're dividing it. No, sir. So essentially, and let's be clear here. Honorable Speaker, let's be clear here. This conversation is not even about the person. It's not about Sanusi, and it's not about Bayero. It's about this tool. The throne of the emir. When you then divide all of that, there's no way. Into four. You have definitely sort of when there is a conflict between the state and the federal government, according to constitution, the federal law prevail. So also within the Emirates, if there is any conflict, there is any problem, and it to just sole person, this emir of Kano, whatever he says is going to become law. Not when you have other emirs under the Emirates. Under him. It is not. They're not subject. No, they're not. No. They're not subject to him. Critical questions. The Obas that we have in your states, without everyone has different dominion. Can one of them say, okay, I don't want to mention names, but can one of them, say something within its own jurisdiction, and then that would stand. But then another one says something that is different from what this one has said. Would you say that his own pronouncement would make? City Kano. Ilu Kano. That has been divided into four different. No, imagine pé wọ́n fún wa ní Ìbàdàn state nsìn. Àwa ní bá ṣe ní àwọn ọba local government ní Ìbàdàn náà. Àwa ní àwọn ọba yẹn. Ṣé mo pé kò sí nǹkan tán fẹ́ sọ whatever Olúbàdàn state.
no ṣe bí Kano state ni. ó yàtọ̀ sí ti Kano. mi emir of Bichi under gbogbo wọn under one jurisdiction but wa. emir of Bichi ò lè pe Adebayo pé we have a meeting Adebayo ló lè pe ọ pé ẹ máa bọ̀ a ní meeting ẹ ti understand bẹ́ẹ̀ mi ṣe ro nìyẹn o because níbẹ̀ lẹ́nìí àmọ́ pé wọ́n ní different obas but Ọ̀ọ̀ni ni anybody mọ̀ as paramount ruler so also in Ibadan. That's not the Emirates. That's not how the Emirates functions. That's not the Emirates functions. They all are interacting on an almost equal and independent basis. ṣùgbọ́n mi máa ń pé wọ́n ṣe nǹkan yẹn. ṣé nǹkan yẹn sọ ni pé ẹjọ́ ó yé mi o ẹni yẹn mi àbí nchi ṣé bí nchi ni báyìí ló wà báyìí. àná ìyẹn kọ́ ní tàn sọ ni nígbà tí pásítọ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní pé pẹ̀lú àwọn Emirates fọ́ọ̀mù. torí àwa Haúsá làwa ó yé wa gan o. wọ́n ló máa reduce power Adebayo èmi wá sọ mọ́ pé nílẹ̀ Yorùbá anírùntà lè fi wé tí ó dẹ̀ reduce agbára wọ́n wá ló yàtọ̀ torí pé tí wọ́n because Ọ̀ọ̀ni wà ń bẹ̀ o àìmọye ọba ló dẹ̀ wà ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ tún dára padà bí tí pásítọ̀ sọ o ìbéèrè lọ yẹn béèrè ok tí pásítọ̀ sọ lẹ́ẹ̀kan pé ńgbà tá à ń sọ̀rọ̀ Kano wọ́n wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ yes exactly wọn ò lámọ́lẹ̀ o wọ́n náà fẹ́ wọ mọ́tò látàgùdì ni wọ́n sá wá ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà pásítọ̀ sọ ọ̀rọ̀ tí gómìnà àná sọ ńgbà náà nù wípé àwọn ọba káwa dúró ọba tí máa ń tẹ̀ lọ́ọ̀ni inú àwọn ọba Àbàdàn náà sì ń kọ́ lórin dìsìn pé àwọn lóde àwọn ọba jókòó àwọn ọba tí ò tójóyè Ìbàdàn wọ́n jókòó tolúbàdàn wọ́n jókòó tọ̀ọ̀ni ọ̀tọ̀ níbi tí wọ́n fàgà àwọn àjòyè sí ibòmíì gan wọn ní jẹ́ wọ́n wọlé torí pé jòyè ni wọ́n ní tí wọ́n fi sọ wọ́n di ọba nìyẹn a ti gbàgbé pé n tá a fi tẹ́lẹ̀ Ifẹ̀ yàtọ̀ sílẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ìbàdàn èsoyè kìí ṣèlú tí mọ́ sáré ọba ìlú jagunjagun ni ṣùgbọ́n sáwà láwàárà àwọn bàbá wa tí wọ́n ti wà ń bẹ̀ létí báyìí nǹkan ti dé bá a ṣe mọ̀ ṣe nù nígbà tí gómìnà tàná lọ tòní náà dé wọ́n padà sọ́dọ̀ òfin pápátá ṣé yóò wọ gẹ̀zẹ́ẹ̀tì tẹ́lẹ̀ lẹ́fí ń gbéra yín lọ ilé ẹjọ́ ó ti wá wọ gẹ̀zẹ́ẹ̀tì báyìí so nísìn ẹ mọ̀jà àfiwé ti Kano yẹn bí àwọn ṣe ń sọ bá àwọn yàtọ̀ sí tọ̀dọ̀ wa o ẹ rí i pé àwọn ò pàṣẹ ìlú rárá nìkan wọ́n tún ń pàṣẹ ẹ̀sìn àwọn ni political leader and religious leader at the same time so n tó fi yàtọ̀ sí tiwa nìyẹn abẹ́ gẹ́ẹ̀tẹ̀ ó yé mi gẹ́ẹ̀tẹ̀ mo gẹ́ẹ̀tẹ̀ èmi kàn wò pé ìgbà tán lórí ìdí torí wọn dín agbára Olúbàdàn kù wọn fọn ká by that convention ìṣèdè kí náà ti ń pè náà wọ́n fún un lóyè kan Imperial Majesty so Imperial Majesty àwọn yòókù Royal Majesty they are still subject tẹ́bàdẹ̀ Imperial Majesty kéré mo mi pé àwọn tó ń jẹ́ Imperial tó ń fún ní title Imperial Majesty nínú àwọn lọ́balọ́ba gan nílẹ̀ Yorùbá they are very few àwọn yòókù Royal Father ẹ jà bọ́ọ̀lì ìròyìn mi. ìgbà pàbàlà ló pàgbà tàbá ní kókó wa o àwọn lè sọ tàbá ní kókó wa o àwọn lè sọ o lè kẹ́ ẹni tó kàn wá o láàfin ní o lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní ká máa fi ohun tí o dákọ̀ yọ̀kọ̀ o lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́. tàbá ní kókó wa o àwọn lè sọ tàbá ní kókó wa o àwọn lè sọ o lè kẹ́ ẹni tó kàn wá o láàfin ní o lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní ká máa fi ohun tí o dákọ̀. Bùrọ̀dá Láti national anthem wa ti ṣe ó ti wà lọ́yìn àbí ọ̀yà débẹ̀ ni. kódà wo ẹ pé Friday a miss ọ̀rọ̀ yẹn Friday kò yẹ ká miss ẹ̀ lónìí láti pa sọ lẹ́nu. nígbà tí ìgbàgbé jẹ́ gbàgbé ewé rántí rìn mí létí. ìgbàgbé ló jẹ́ káwa gbàgbé. ẹ̀yin ni pásítọ̀ wí èmi ni sọ fún pásítọ̀ wọn rántí ẹ̀yin ni. àwọn rántí. pásítọ̀ rántí náà ṣé wọ́n ti sọ láàárọ̀ ẹ̀. ṣé mi wá gbàgbé ni. sẹ́yìn sọ ni. àbúrò ìgbéjáde ni. orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní tàdá mo fi tó lè sẹ̀ náà. one ó dà pé one Hausa man. ok tó lè sí pé kí wọ́n national anthem wa pé ká padà sí. àkọ́mi lè ti sọ which of the national anthem. èmi mọ̀ máa pè fún yín. ok sọ pé Nàìjíríà will hail the. ṣe tán ọ̀yà ẹja gbọ́ ọ wà ń bí.
má jòjì rẹ̀ kí wọ́n rò pé bẹ́ẹ̀ ló Nàìjíríà. èmi náà bẹ́ẹ̀ sọ torí ẹ̀ mo ṣe fà á lẹ̀ kí wọ́n wà délé. ṣùgbọ́n pẹ̀lẹ́ ọ̀rẹ́ Fẹ́mi Balọ́lá kò sí wàhálà ọ̀sá àjókòó ẹsẹ̀ rẹ̀ gùn sí ni àbí Fẹ́mi tó jókòó tì. ìṣọ́ra ẹ̀ tó ti fẹsẹ̀ yọ mọ̀ ṣe mọ̀ fàájì kí ló dé. n gbọ́dọ̀ jókòó bẹ́ẹ̀ ìní fẹsẹ̀ yọ wáyà kùkù ẹsẹ̀ tí Fẹ́mi Balọ́lá láti fi mọ wáyà. Kọ́mìnì Fẹ́mi Balọ́lá honourable speaker ndé pé wọ́n tiẹ̀. torí pé. ọgbọ́n Yorùbá náà. sáà mo wo national anthem yẹn n gbọ́ rí tí mo bá gbọ́ rí mo kàn gbọ́ pé wọ́n sọ lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà ni èmi wà nínú àwọn tí wọ́n kà ní primary school let alone secondary school mo dẹ̀ mọ̀ pé tèmi ò fi kà ọkùnrin náà ò ní kà Fẹ́mi Balọ́lá lè kà àwọn pásítọ̀ lè kà èmi ò kà. ọjọ́ ti lọ lórí náà. kọ́lọ̀ ẹ̀rírun funfun ni fíìmù mọ̀ ní kọ́lọ̀ mọ̀ màṣánù. èmi ò ká ṣùgbọ́n mo rí àwọn nǹkan kan tó àwọn ọ̀rọ̀ tó jáde ńbẹ̀ ó wúyàn God bless you ibi tí mo ń lọ gan nu. ó dàbí pé ó wà pa ó dàbí pé ẹni yẹn lọ yẹ̀ wò ó wá yẹ ìtàn lónìí sí i wò. ara ń kọ́ lu ara wọn. ó wá wọ emotional. ó wá wọ thank you ó wá wọ emotional. bóyá ló fi rèsè bóyá pé wọ́n dẹ̀ ti pass ẹ̀. ó kí president sign ẹ̀ lóko ó ti pass through third reading and the committee stage. kíkọ́ sọ́dọ̀ president lóko kí wọ́n wá máa kọ́ wa ká wá máa kà á ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń pèsè ntọ́kàn ni àwọn honourables wa tá a bá ní ṣe ntọ́kàn ni ṣé wọn à ní ṣe nǹkan míì mọ́ ju táwa rò pọ̀ kan lọ. Number 2 ni pé ṣé wọ́n sì sún mọ́ wa sá ṣé wọ́n mọ tá a fẹ́ ṣé wọ́n mọ tá à ń go through ṣé kì í ṣe pé wọ́n gbé kẹ̀kẹ́ ṣáájú ẹ̀sìn pé bí nǹkan báyìí ọmọ Nàìjíríà ní rò bẹ́ẹ̀ o pé ṣé ọmọ Nàìjíríà ni kò ṣe tó dáa ni àbáwọn tí wọ́n ń gbé national anthem àbẹ́fẹ́ fi máa ń ra wọn létí pé àwọn ò mọ̀ sí dáadáa I don't know. Àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè lèmi ń sọ yìí o àwọn tó ti wà lórí kìnìún náà mọ̀ béèrè báyìí pé 1970 ni ẹni kò lẹ̀. èmi fẹ́ ká tiẹ̀ sọ wúlẹ̀wúlẹ̀ anthem yẹn. 83 náà change it tá a bẹ̀rẹ̀ arise compatriot. màá ṣe wá kà lé 83. no mo ní 83 ni wọ́n change it. èmi ọ̀ wá ka ilé yìí ní tí wọ́n gbé lẹ̀ lé 83 wọ́tà kílẹ̀ bá mi sọ. gẹ́tì nǹkan tí mo ń dán mo gẹ́tì ẹ̀ kò yé yín ni. àwa ń kọ́ láti primary school until gbàtí Ṣàgàrí àwa ò lọ primary school. 1978 la change ẹ̀ sí. 1978 iná kókó lẹ̀. 1978 náà kò kúrò. ẹ má bọ̀ jáde ẹ má bọ̀ ẹ má bọ̀ ẹ má bọ̀ àmọ́ àwọn tó mọ̀ wé primary school ó sáré tẹ́lẹ̀ mi. mo rò pé akọ́dé lẹ́bù kan. kí ló lẹ́bù wo lọ́kọ́ tó gbé bàbá ẹ sọ́jà rẹ̀. 1978 lásìkò Olúṣẹ́gun Ọbásanjọ́. iná kókó lẹ̀ ẹ ṣeun jàre. ẹ já sọ díẹ̀ nù nípa. kí ni bàbá sọ kí káka àwọn ọ̀rọ̀ náà. ẹ já ka ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bá a tú. àbọ̀lẹ̀ náà rí tú o. àyírọ̀ èmi ọmọ kà fún yẹn wà mọ̀ tú. etí ìbá rí superstar bẹ́ẹ̀ ń bì. kò sí problem. bàbá ẹ jẹ́ bàbá dà. bàbá ń lọ. bàbá ẹ jẹ́ bàbá wa tú. àwọn ni wọ́n kárí wọn ò kúkú ka Yorùbá ẹ̀ náà gbà náà. ẹ jẹ́ bàbá wa tú. táìtù ẹ̀ Nigeria we hail thee. So ẹlẹ́ẹ̀kejì tiwa táwọn kà. Arise up and that's compatriot. It was. Baba a fẹ́ play òyìnbó kínní a fẹ́ kẹ́ tú Yorùbá ẹ̀ fún wa. Nigeria we hail thee. ọ̀rà torí mo ti ọ̀yà bẹ̀rẹ̀ kí kẹ́rẹ́ máa wò. ọ̀yà Nigeria we hail thee. a gbé òṣùbà fún ìwọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Our own dear native land. ìlú wa tó jẹ́ ìlú tá a fẹ́ràn tọkàntọkàn. Though tribes and tongue may differ. ó ṣeé ṣe o kó jẹ́ pé ahọ́n wa àṣà wa èdè wa ó lè yàtọ̀. In brotherhood we stand. ṣùgbọ́n ọ̀kan náà la dúró gẹ́gẹ́ bí. Nigerians all are proud to serve. gbogbo apáta gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ní kóríyá láti lè ṣiṣẹ́ sìn ọ́. Our sovereign motherland. ìlú orírun wa. Our flag shall be a symbol.
àsíá orílẹ̀-èdè wa ni ó jẹ́ àmì. that truth and justice reign. wípé òtítọ́ àti ìdájọ́ òdodo ó fi ẹsẹ̀ rinlẹ̀. in peace or battle honored. nínú àlàáfíà àbí nínú ìtàkùrọ̀ gan sínú ẹni a máa fi tọkàntọkàn ṣiṣẹ́ sin orílẹ̀-èdè. and this we count as gain. eléyìí òun náà la sì kà gẹ́gẹ́ bí èrè. to hand on to our children. eléyìí tí a fi jẹ tí ó jẹ ogún tá a gbélé àwọn ọmọ wa lọ́wọ́. a banner without stain. tí ò ní sí àbá àwọn kankan lára nǹkan. O God of all creation. ọlọ́run gbogbo ayé. grant this our one request. gbọ́ àdúrà wa kan ṣoṣo yìí. help us to build a nation. ràn wá lọ́wọ́ láti lè kọ́ orílẹ̀-èdè. where no man is oppressed. níbi tí ẹnìkan kan ò ní jẹ́ àtẹ̀mẹ́rẹ̀ tí wọ́n máa fi ọwọ́ lágbá lójú. and so with peace and plenty. nípasẹ̀ àlàáfíà àti ọ̀pọ̀ nínú rere. Nigeria shall be blessed. orílẹ̀-èdè wa yóò ní ìbùkún. àwọn tí wọ́n kà ní bá wa tún. bàbá ní kókó wa o àwọn lè sọ. honourable speaker. ìgbà tí. ṣé wọ́n speaker. ẹ jẹ́ kan microphone lẹ́yìn ẹ jẹ́ kí speaker sọ̀rọ̀. wọ́n pe honourable speaker. a ní ẹ jẹ́ káwọn kò nílẹ̀ ẹ má gbọ́. okay. in 1976 mo join choir ní Anglican Church Ọbàgùn. mo rántí pé èmi Ayọ̀ Adégbòye Mọ́ládé Táíwò Láìdé Dódọ́lá gbogbo wa jọ join at that time. first thing tẹ kọ́kọ́ kọ́ Anglican kọ́lọ́n bùkún church yẹn dì mọ́ orin tán bá ń kọ́ wọn á ní ká máa sọ̀túnmọ̀ àwọn orin yẹn Yorùbá ni o ní sóyìnbó àfọ̀pẹ́ fọlọ́run wọn wá ní ká dìde ká sọ mínì rẹ̀ priest ìgbà yẹn mo like priest yẹn kí ni wọ́n fẹ́ ká get ni pé kì í ṣe how melodious the song is but the lyrics meaning to carry how can you interpret the meaning. ìgbà tá a bẹ̀rẹ̀ orin mo mọ̀ pé mo kọrin ní primary school bó tiẹ̀ ṣe pé àwa ò lè pronounce ẹ̀ bọ́n ṣe ṣe Nàìjíríà we hold àmọ̀yìn àwa hold their native flag láàlàlà àmọ̀ràn mọ́ tí ó dé sálẹ̀ ni. sọ mi ìka bá a ṣe máa ń sọ̀rọ̀ nítorí kíní yẹn at that time we don't really know but mo rántí pé lóòótọ́ at a stage wọ́n bá ní pé arise o compatriot. wọ́n gbèdé. why tí mo ṣe rántí ìgbà tá a délé à ń sọ fún bàbá mi gbà wọ́n máa ti change orin wa wọ́n wá ń kọ orin àní wọ́n change wọ́n kọ jáde fún wa pé arise o compatriot so wọ́n wá ní àṣọ ti kọ́ àsọ fún wọn pé wọ́n ti kọ́ wa even the meanings of the lyrics àmọ́ ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí tó gbé jáde wípé ká padà sí our former song pé Nigeria we hail thee bó lórin yẹn ṣe wá ṣe pé ńgbà yẹn la gbòmìnira tí wọ́n gbé kíní tó gbé union jack yẹn wálẹ̀ now tẹ́ bá wo orin yẹn látòkèdélẹ̀ ó ń fi nǹkan kan sínú wa the spirit of nationalism ó ń fi nǹkan kan sínú wa pé kárìíra wa in brotherhood we stand tẹ́ bá wò túmọ̀ ni pé ká mọ̀ pé àjọ wa ara ni wa àdẹ̀jọ wà níṣọ̀kan wọ́n fẹ́ dá orin yẹn padà ṣé orin yìí sincerely I need it at this very point in time kí ló yẹ kí n sọ bẹ́ẹ̀ tẹ́ bá wo gọ́ọ̀mẹ̀ntì Buhari in the last 8 years tó wà ń bẹ̀ wọ́n ti pín wa in fact mo sọ bẹ́ẹ̀ nìkan pé National Youth Service Corps NYSC àbá ti nídìí ẹ̀ mọ́ Buhari ló jẹ́ ká mọ̀ pé a tún nídìí nǹkan yẹn sí because Buhari ti jẹ́ ká identify pé Yorùbá ni mi Fúlàní lẹ́yìn tápà lẹ́yìn bìrọ̀mì lélẹ́yìí Kanúrí lélẹ́yìí nínú ìṣèjọba wọn therefore a nídìí orin tó ṣe pé yóò fà wá pọ̀ mọ́ra wọn tó ṣe pé yóò sọ wá di ẹyọ kan tó yẹ ká jẹ́ ní Nàìjíríà mo mọ̀ pé kì í ṣe under compulsion ká jẹ́ ẹyọ kan torí pé àwọn nation mi wà jẹ́ pé ní kò tó wa Cantonia mi rò mọ́ tó wa mi rò bí Cambodia mi rò mọ́ tó wa wọ́n dẹ̀ dá dúró but gbogbo nǹkan tí Nàìjíríà ń sáré ni pé ká mọ̀ wà dismembered then number 2 wá ni pé lóòtítọ́ a lè fojú kan wò pé nínú gbogbo ìyà tó ń jẹ wá lọ́wọ́ báyìí in the face of so many challenges ta ní báyìí ṣé nǹkan tó kàn ní sincerely speaking kí ní ìwà lára rẹ̀ díẹ̀ eléyìí ò ràn economic challenges lọ́wọ́ kò ràn a lot of things lọ́wọ́ ṣùgbọ́n a nílò ẹ̀ díẹ̀ kí spirit of unity kó bá lè wọlé kí spirit of nationalism ká bá lè rí gẹ́ni ẹ̀ so bó ṣe suggest nǹkan yìí ó dáa ó kàn ṣe yí pé ìgbà míì wà tó ṣe pé kinní kan wà tó yẹ kéèyàn fi ṣáájú orin tàbí kó pé ní kéèyàn tó máa jó ó yẹ kó orin ó ṣáájú eléyìí tó gbé wá ìdá ṣùgbọ́n kì í sóun ló yẹ kó ṣáájú báyìí there are other problems tó still our at face tí àbákọ́kọ́ yanjú náà kó tó di pé a máa gbèrò eléyìí wọlé as long as tá a bá address àwọn simple problem ta ní Nàìjíríà orin yìí ò ní wúlò
nínú ẹ̀ ní wípé ká make sure wípé gbogbo nǹkan tá a bá ṣe àti bá ṣe wọ́n bẹ̀rẹ̀ kínní kan Nàìjíríà London Ọbásanjọ́ which are so much like which is government of national unity lórí ọ̀rọ̀ ministerial appointment kìíní yẹn lọ káàkiri kò fẹ́ mọ́ sí state tí ò ní so the same thing náà ni pé tí nọ́ọ̀tì bá ṣe kí sáà tí ó ṣe kájọ ríra wa pé àjọ nílùú yìí ni kì í ṣe táwọn kan sọ pé àwọn làwọn ní power until we try to address those little things orí yìí ò ní ní mínì. ẹ fi pé ìgbà tí wọ́n ń lo orin irú ìjọba wo là ń ṣe. a wà lábẹ́ ológun ṣùgbọ́n nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà gangan wọ́n ti ó rà pé ìgbà yẹn làwọn regional government. tí mo fẹ́ sọ náà nìyẹn a lórin nígbà tá à ń ṣe regional government. lọ́wọ́ ẹ̀ ṣe pé. so orin ó lọ pẹ̀lú restructuring. nígbà yẹn. mo sọ ni sórin lọ pẹ̀lú restructuring. ó lọ pẹ̀lú restructuring gbà yẹn because we contribute to the center. onkaluku dá wà níbi tán wà. bẹ́ẹ̀ni. but in brotherhood we all stand. we contribute to the center. ṣe pé center ní fún wa àwọn àpò center olódàpá nídìí orin. tí mo bẹ̀rẹ̀ nù ọ̀dà ìpè bọ́ọ̀nì ìbá lọ tí restructuring náà lọ I like orin. honourable speaker o sínú fíìmù yẹn ìwọ tó kọrin ní primary school. n ò kọ́ o. ọ̀nà mẹ́ta la gbà wò ilé kan ọmọ kan wà àwọn akálòlò mi ò fi sọ bú wọn o tó bá ti jáde wọn pe kí ní dájà lẹ wọn ní ẹnìkan kálòlò wọn ti ń kálòlò wọn àgbọ̀tùmọ̀ ti ń sọ ìjà wà bẹ́lẹ̀ pé kí ní sọ. iná wà mọ bí akálòlò náà ẹ wá sọ pé ẹ̀gbọ́n tí mò ń sọ nígbà tí wọ́n fi ṣe ẹ̀yẹ nìyẹn ní ó bá dájà lẹ kí ní fàjà wọ́n sọ pé wọ́n rí akálòlò fín akálòlò ní wọn gbọ́ tó wọ́n lòun mọ̀rọ̀ sọ òun sì ń sọ̀rọ̀ wípé wọ́n á wò pé dà kí láà wàá ṣe báyìí nísìn n tá a ṣe ni wípé ìkálòlò rẹ̀ ni a mójútó tóun ò lè sọ̀rọ̀ jágara táwọn èèyàn fi gbọ́n tán sọ ẹ̀yin dẹ́ gbọ́ tiẹ̀ náà ẹ mọ́ farabalẹ̀ gbọ́ n tá kálòlò tó ń sọ toró náà ń sọ̀rọ̀ ṣe rí arẹ́sọ̀ compatriot arẹ́sọ̀ compatriot mọ̀ sọ arẹ́sọ̀ compatriot ni ó là ń sọ báyìí ní ìsìn ok ṣe rí kò ní túmọ̀ àwọn wo compatriot táwọn tí yà ń jẹ àwọn tẹ̀mí pa compatriot. yìí tá à ń lò nísìnyí. àwọn kan náà arẹ́sọ̀ compatriot who are the compatriots. Nigeria's kọlóbe. nígbà mo kọ́ gbórin nàìjíríà dà ó kọlu bàbá òbé tí kọrin ní orúkọ nàìjíríà ẹ̀sà ẹ tú compatriots fáwọn tí ń gbọ́ wa. ó yẹ ja irọ́ mo jẹ́ bí ká tún gbogbo ẹ̀ ni. compatriots nìkan. compatriots ni àwọn tí ọ̀rẹ́ ẹ̀yin ará alájọṣe ojúlùmọ̀ ẹ̀yin tí àjọ wà pọ̀ ẹ̀yin pàdí mi. ẹ̀yin pàdí mi. I will see ourselves in each other. tá a ríra wa nínú ara wa tá a lè fìyà jẹra wa tá a lè fìyà jẹ tá a lè nira wa lára tá a lè gbẹ̀tọ́ ara wa lọ́wọ́ ara wa tá a mọ tọ́tọ́ sí lágbájá tá a ń ṣe tá a mọ tàmẹ̀dò tá a ń ṣe tá a jọ wíṣ ara wa well. tá a ní sọ̀rọ̀ àná di bá mi ìkojú mọ́ tó mọ́ lára wa. a jọ gbéra wa ń gbọ̀wọ́ Ọlọ́run nìkan ló ní dédé. tí ẹ jẹ ọ̀jẹ̀ jasanra. Ọlọ́run nìkan ló ní dédé ẹ ti ń tu jù bẹ́ẹ̀. so ẹ rí i pé. a fi sọ pé dìde ẹ̀yin ará àwa káyún wá jẹ́ pé Nàìjíríà. àwọn ẹ ti ń sùn rẹ fi ní kan dìde ẹ̀yin ará. a dẹ̀ sọ pé ẹ rí i pé the first one speaks so much about eulogizing your country, appreciating your country. The other one is a wake up call wípé ẹja dìde àti ń sùn ayé ò rí bó ti yẹ kó rí mọ́ nǹkan ti ń ṣẹlẹ̀ ẹlẹ́kejì yẹn sọ pé nǹkan ti ìrẹ̀wẹ̀sì ti dé. alákọ̀ọ́kọ́ yẹn sọ fún wa pé bó ti yẹ ká mọ̀ ṣe rèé bá ti mọ̀ ṣe lọ rèé tí ìlú wo fi dáa. alákọ̀ọ́kọ́ yẹn fi hàn pé gbogbo àwa tá à ń kọ́ yẹn la nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yẹn passionately. ẹ rí i pé àwọn òyìnbó ló lè kọrin yẹn. nígbà tá a ra àwo tá a wá ń pọ́líṣẹ̀ nígbà lálákọ̀ọ́kọ́ yẹn tá a ń pọ́líṣẹ̀ tó ń wù wá tá a gbé gẹ́gẹ́. nígbà tá a wá ti ba yé ẹ̀ jẹ́. àwọn èèyàn ti wá gbójú kúrò níbi àwo mọ̀ fẹ́ fọ́ dìde ẹ̀yin ará àwo yìí ti fọ́ lọ. ok. ẹ rí i pé ó yàtọ̀ gidigidi síra wọn. ó yàtọ̀. ẹni tó wá wò ó pé ẹja change tó àwọn òyìnbó ló kọ kínní ẹni pé táwọn òyìnbó kọ àwọn òyìnbó gan ti dá wàhálà
divide and rule sílẹ̀ indirect rule tàn dẹ́ gbé wá wọ́n ti gbé àwọn kan lórí àwọn kan wọ́n pè the best way to correct those abnormally o ní láti fún wa ní lyrics tó máa bind wa together bẹ́ẹ̀ ni o làwọn yẹn fi gbé yẹn sílẹ̀ àádẹ́ ńkọ́lọ́ but to some people's wisdom wọ́n rò pé arise compatriot but if you look at the words for the two ẹ jẹ́ ká wo the lyrics the semantics of those words ẹ rí i pé ìkan powerful jù kan lọ to me I still support the old one than the new one. ìṣèjọba gbèsè gbàrà wọn ibi tí wọ́n dẹ̀ lọ́kọ̀ yẹn. kò tún gúngùn yà kò pẹ́ tẹ́ tán ibi tí wọ́n lọ rèé gbogbo ọ̀rọ̀ ọ̀nù ẹ̀yẹ yẹn yóò dùn tètè ha orí. ibi tí wọ́n lọ rèé ẹ rí i pé àwọn legislators ẹ jẹ́ nǹkan fún wọn ní support kí wọ́n tó against wọn ẹ rí i pé àwọn legislators náà lè wò pé kí làwọn ìṣòro wa tá à ń fà kí ni àwọn nǹkan they can believe from the confession of the mouth. Cherry confession matter so much. It brings possession. When you confess, you possess. And when faith comes by hearing, and hearing by the word of God, in the young Jojuma can make you to be who you are. Listen, Tabani arise a compatriot. I know I'm no more a compatriot. Tell me Pamela Roy. Timi rí kankan jẹ tẹ́wọ́ ní èdìdí ẹ̀yìn ara ta ni ẹ̀yin kan gbádùn ẹ̀yin kan jayé ẹ̀wọ́n pè wà lára àrépòrà àríkankara àìsàrà o ó ń kálukú dára lé rẹ̀ mọ̀. That is why you don't see much commitment from people. Now if I work, ẹ jẹ́ ká padà to the old ways. Ẹ jẹ́ ká padà to the old ways. Káwo bóyá ọ̀rọ̀ tá à ń sọ bóyá ó lè bẹ̀rẹ̀ sí ní nítumọ̀ nínú ayé wa bóyá ó lè change mentality wa again láti correct tó ti bàjẹ́. Ṣùgbọ́n èmi wá tún wò ó pé torí Ọlọ́run àwọn ọmọ ń ké bí pípa àwọn nira wọn. Ǹjẹ́ kọ̀ọ̀kan ṣe fún wọn ní pé ẹ pèsè oúnjẹ fún wọn kán mọ́ nara kán mọ́ jà mọ́ ẹ pín ìrẹ́kẹ́ láàárẹ̀ ibi tí wọ́n wà rí ibi tí wọ́n wà rí mọ́ kọjá yìí ẹ tó wọ́n sì kọjá yìí ẹ mú tìmọ́lé ẹ dí pẹ̀lú ẹ rí pa láàfíà ìjọba. Justice is when the right things are done in the right way. But when some people are elevated more than others it's not justice yóò continue bẹ́ẹ̀ ni. So èmi rò pé táwọn legislators yẹn kọ́kọ́ ṣe ni pé kọ́kọ́ dájọ́ kọ́kọ́ prescribe àwọn tó ń pààyàn pé ẹja kọ́ prescribe as a terrorist organization number one. Number two gbogbo insecurity ìlú yìí ẹni tẹ́ bá ti gbámú ẹ lọ annihilate wọn. Number three ni wípé kán lọ dá sọ fún wọn. kán annihilate wọn ni kán sọ kán pa wọn run ni. àwọn tó bá gbá insecurity. kán ti gbámú tó bá tó pààyàn kiri. ok ebó ni òye mi. Number three ni wípé kí ni ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà ní economic problems ta ni. ẹni tẹ́ ẹ̀ sọ ni pé ẹni tẹ́ bá ti gbámú tí ń dàlú ìrú tí ń pa àwọn èèyàn tí ń bọ́ǹbù ilé tí ń já àwọn èèyàn gbé tí lọ pa wọn káàpò náà kò sí tó burú nù yẹn. wọ́n ti ṣòfin you understand wọ́n ṣòfin àwọn drug addict nǹkan yẹn ṣòfin death sentence. ẹnìkan jí fóònù àwọn mẹ́ta kan wọ́n jí fóònù wọ́n dẹ̀ nìkan lọ wọ́n ní dead by hanging wọ́n dẹ̀ ti pa wọ́n jẹ. sọ̀gbọ́sẹ̀ àwọn tó jí owó àwọn tó sọ wọ́n dẹ̀ tó ní fóònù. wọ́n dẹ̀ ti pa wọ́n state wo ni. tí bá ti mú fóònù mi jáde ó wà. tí wọ́n bá yà l'accident ló kù. wọ́n l'accident kóòtù dájọ́ directly that they should go there lọ. wọ́n tètè pa wọ́n bẹ́ẹ̀ yẹn. wọ́n tètè pa wọ́n bẹ́ẹ̀ yẹn ṣé fìbọn gba. ẹ wo pé wọ́n lọ sí pé wọ́n máa lọ. wọ́n sọ fún wọn ní pé because adájọ́ ẹ̀ wá sọ pé they should go and hang them amẹ́ta. wọ́n ní wọ́n jí fóònù yẹn. governor state gbọ́dọ̀ sign I understand you mo understand. wọ́n lè pa wọ́n bẹ́ẹ̀ yẹn wọ́n lè sáré pa wọ́n. I agree with you. but wọ́n dájọ́ yẹn pé kán lọ pa pé death by hanging torí pé wọ́n jí fóònù inú mi wá dùn pé à ń bọ̀ ń bẹ̀nu pé ẹni tó bá jí mílíọ̀nù. wọ́n ti wá sọ pé ẹni bá jí mílíọ̀nù wọ́n mọ̀ dájọ́ kú fún ẹni tó bá jí tírílíọ̀nù. ó suggest ni. ẹni tó bá jí tírílíọ̀nù ni wọ́n mọ̀ dájọ́ fún. nígi suggest ni court ni. so tá a bá lè bẹ̀rẹ̀ lórí fóònù. ṣé court ní nígi suggest. no ó sọ nínú house ó suggest. Because university ẹ má jà sọ̀rọ̀ fún these are stealings that can be dealt with ẹ má gbọ́ crime oríṣiríṣi only àwọn ọmọ university kan tán fi lọ na ọmọ tó jí fóònù pa ní university wọn you understand by the time we promote such things àwọn innocent people kan tó di pé wọ́n wádìí jungle justice á máa pọ̀ sí pé wọ́n kú ti ní káwọn lọ́ọ́ máa pa wọ́n a lot of people ní o commit anything that's why death sentence is a very delicate issue to go by so that you don't kill innocent people kí wọ́n discover later pé oh my God kò ṣe life cannot be reversed. honourable speaker
ẹ má sọ̀rọ̀ gidi lọ. so ọ̀rọ̀. ọmọ mọ̀ sí wa bá wọn. no pé kábílẹ̀ mọ̀ pé Nigeria ti we are evolving for somebody for court to pronounce judgement. ẹ wá dákun torí Ọlọ́run ẹ má sọ̀rọ̀ gidi lọ. so the other one òní wípé ẹ rí i pé àwọn tí wọ́n wò wípé ẹjẹ́ change kìíní bí ìgbà tí wọ́n ríṣẹ́ míì mọ́ tó wà nílẹ̀ they don't have any serious issue. Don't they treat him? I'm not saying changing the whole thing. It's not serious, but we are pressing issues on ground. Torí Ọlọ́run Nigeria ń jìyà lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ mọ tí wọ́n rò ntẹ́ni ẹ rò ni pé ó ti ro ìyà yẹn ó ti ro gbogbo nǹkan kódà wúra rẹ̀ náà ohun táwọn ṣe ní house ó rí i pé Nàìjíríà kò jọ àwọn lójúmọ́. ọ̀rọ̀ wa rán wà mọ́ ọ̀rọ̀ kọ́. àti gbogbo arms of government tó yẹ máa wà tí wọ́n ṣèjọba lé lórí ó rí i pé àwọn bóun ti ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣe ní house yìí bíi pé àwọn yìí ò nífẹ̀ẹ́ Nàìjíríà mọ́ o. ẹ wo orin yẹn kò sí justice kò mọ́ sí gbogbo nǹkan ẹ lórí kò sí fẹ́ aráàlú mọ́ ó rí i pé kò sí kinní yẹn mọ́ ó wá flashback pé nígbà tí àwọn ń lo orin yẹn ìfẹ́ yẹn wà àwọn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè náà tẹ̀síwájú. flag tí ó ní stain ṣe rí nígbà táwọn primary school tí àwọn kí n bá wà á wà mú flag báyìí àmọ́ jù báyìí lójú títì wọ́n á flag fẹ́ ní kọ̀ọ̀kan wa ọmọ mi ò dá flag Nàìjíríà mọ̀. bẹ́ẹ̀ni àwọn àmú flag báyìí àmọ́ jù báyìí àmọ́ jù báyìí àmọ́ jù báyìí. ṣebí flag ní yí mẹ́jẹ̀ ní lẹ́kínjọ́ ni ní tógeètì nígbà endsars ṣebí flag ní yí mọ́lẹ̀ tí wọ́n dẹ́pọ̀ mẹ́rẹ̀. American cherish their flag if that is the flag America báyìí. we cherish it too. àwọn náà dé cherish ẹ̀ gan tẹ́lẹ̀ àwọn ti flag máa yà báyìí. àwọn tí màá yẹn ń wò nìyẹn pé nísìnyí Nàìjíríà dà kò fẹ́ẹ̀ kọ́ ọmọ Nàìjíríà mọ́ pé kíní yẹn ti worst. there is nothing symbolic for peace and justice mọ́ kò sí. when you hold the flag it talks about peace justice and love but nísìnyí it doesn't have any meaning that's why tó fi ní green white green. When you talk about green, you are talking about life. When you talk about white, you are talking about peace. When you talk about the other green again, you are talking about justice because nature is just. So kò sí gbogbo yẹn mọ́ rárá. It's not part of what we are doing. Àwọn tó wà ní house gan ní ìsìn wọ́n ti ń gba owó kan náà kí gba àgbówó kan kò sí justice kò sí truth. máa yẹn máa mi wẹ̀ lo. ó tún wá rí i pé gbogbo ògbésẹ̀ táwọn ń gbé gan àwọn ògbé towards pé Nàìjíríà fẹ́ dáa. kò ògbé towards ẹ̀ ẹ jẹ́ àdàrú sí ni self-aggrandization self-interest. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bámúbámú ni mo yó ebi ìbá àpọ̀mọ ẹnìkọ̀ọ̀kan. Most government policies that are somersaulting are favouring the bourgeoisie. àwọn ni. ọ̀rọ̀ dọ́là ta ló dọ́rọ̀ dọ́là lẹ̀ it is the bourgeoisie. yes àwọn ni o àwọn ni. Honourable Speaker, let me buttress the point you said here, and with this. ẹni ó deserve flag gan tó design flag gan nísìnyí ọkùn ò sí. wọ́n sí o ẹni tó design gangan ká tó rí tiẹ̀ gbọ́ gan ó ti darúgbó. wọ́n ti darúgbó ọkùn wọn tún sí wọ́n láì ju federal lóhùn ó sí state lóhùn ó sí wọn ò sì jọ lókùn ó sì kú ẹ̀ ẹni ẹlẹ́ni wà bí ọwọ́ àwọn family ń dáwọ́ wọn sanwó mọ́ṣúárì gbogbo gbà. ẹ tó design flag. because you don't cherish people like that. flag táwọn náà. akínkùnmi. Táíwò ẹ bá fi Táíwò ìbejì ni. we don't do it we don't cherish people like that torí pé àwọn túmọ̀ flag yẹn aṣọ túmọ̀ ẹ̀ nù àwọn tó mọ̀ túmọ̀ flag mọ̀ túmọ̀ flag olófin ní flag tí ò ní stain tí ò ní blemish. Fun fact, in South Africa they started their parliamentary elections yesterday. Last week the ANC, the African National Congress, that's the party of Mandela. During their campaign there was an advert that they put out for the campaign and the South African flag was burnt in that advertorial. They said it was emblematic of the current state of their country, which is now in the hands of the opposition, not the ANC as it is right now. And the presidential candidate was disqualified as a result of that. Because they burnt the flag. Yes. The presidential candidate was disqualified. Ebo lẹ́sọ̀ ó dàbí ṣé ẹ rò bí ọpọlọ tó wà lórí àwọn èèyàn South Africa lọ́pọlọ tó wà lórí tiwa. ọpọlọ tí wàá pé gan. tí wọ́n bá lè disqualify presidential and the name wípé wọ́n a lot of things làwọn ti bí ti jẹ́ pé ní àkàfojú wò. irọ́ ni ẹgbẹ́ kékeré ló wà ní ọba wà nírú APC àti PDP. ANC gangan ni major òun ni national party wọn òun gangan ni major. ó ti sẹ̀mọ́ lẹ́sẹ̀ míì tẹ́lẹ̀ ni ẹlòmíì tó fẹ́. Well, I mean, there's a backstory to it. Of course,
I mean, he had once been a president of the country. Now he has his protege who has now turned to his opposition now in power, and then they had to do that. ẹ lè fojú kan wo ẹ jẹ́ ká fojú nationalism gan o pé flag wa lọ rí fín báyìí. nationalism òun náà nífẹ̀ẹ́ ìlú ìbọn ẹ ìfẹ́ tó ní ni. ìfẹ́ tó ní. máa gbọ́ jẹ́ sọ oríṣiríṣi ìfẹ́ fún ẹ farabalẹ̀. that was interpretation now abi was that not interpretation? Yeah, it was. I mean, this is the current situation of the country, and we want to change it. ẹni tó jí owó pensioner ṣé kò nífẹ̀ẹ́ àwọn pensioner. kò nífẹ̀ẹ́ wọn. Ọlọ́run. ẹni tó jí owó wọn. pensioner ṣé kò nífẹ̀ẹ́ àwọn pensioner ṣé fẹ́ kọ́ ló fi. ṣé bí òun wọn ló ti kú Lámọ̀dé wọn ló kú. Lámọ̀dé kọ́ mi ná lójú wọn pensioner. ẹ̀sán ló jí ìkan tó kún jí. ipò wo ni Lámọ̀dé wà. ó ní EFCC chairman tí àròwó gbà tó kú. mo sáà wò pé EFCC. ṣùgbọ́n olóko ń bẹ̀ tí eléyìí bọ́ bẹ̀. tí gọ́ọ̀mẹ̀ bá no bí mẹ́rin éèjì wo ni wọ́n kú yẹn. 61 61 bọ́ọ̀lù. gbàdọ́ kúrò ní new Riverdo. ẹ̀yin àti wọn gan lẹ́gbẹ̀ẹ́. títa ní bọ́ síbẹ̀ irọ́ after nuru ni Lámọ̀dé yìí tá a sì sọ àyè ìrówó gbà lọ́wọ́ àwọn parents ẹ̀ àmì àwọn family ẹ̀ no tí ó ń ṣẹlẹ̀ Nàìjíríà. nígbà tí aráàlú yín jí owó ID card ṣé ẹ gbà lọ́wọ́ family ẹ̀. ẹ dé rè o. ṣé bí àwọn la lọ fi ju àti ìlúpàdé nígbà àwọn tí ọmọ ilé tó dá sọ fún bàrà lóyún kọ ni. ṣé ti Nigerian Port Authority. no tọ̀dọ̀ wọn ti ID card. ID card international okay. ọ̀rẹ́ bàbá Ọbásanjọ́ ni wọ́n. yes. àwọn ọmọ òjà ID card ti sìn. ṣé ẹ ti ID card ni. a ti ní ètò àrẹ́jísítà lọ bàbá yín sọ fún wa mo tún bí mi béèrè kan sí ibi ID card nígbà ní karamọ́ mo lọ tó àwa ti wá lọ gba ID card ní mẹ́ẹ̀tì tí ó dà mọ́ tí ń ṣe náà. ẹ bá àwọn èèyàn ní ṣe tán fún wa ní ẹ jẹ́ kí bàbá yín ti sẹ́nu kí wàá mọ̀ ní lọ́kọ́ tó dì sí. orí òkè mọ́kànlá mọ́ lọ tòsí ìmọ̀ kí bàbá rẹ̀ ó kówó wa jẹ ni. ṣùgbọ́n ṣé wọ́n ti gba díẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbà. mọ́tàná wọ́n. bàbá yín lẹ̀ wọ̀n àwọn ẹgbẹ́ bàbá yín wọ́n ti mẹ́kàdé wọ́n ti lú èbòdé wọn fasọ́ pàdé wọn ẹ̀wọ̀n ni wọ́n fi pàdé bàbá àti yín pẹ̀lú aṣọ. èmi ò ní dìnnà ẹ̀wọ̀n torí lídà àtàwọn ni ṣẹ́sà fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ síbi ibi ìsàrè wọn. no wọ́n ti parí kìnìún. answer sentence wọn. ẹ̀dọ́ wọn ìgbẹ́jọ́ yẹn gan lọ kóòtù. you see now. wọn ìgbẹ́jọ́ lọ kóòtù. ẹ kẹ́ àwọn máa kówó olúwa jẹ Ọlọ́run ọ̀fẹ́ Ọlọ́run ọ̀fẹ́. ṣé wọ́n kówó jẹ ni. wọ́n kó mu ni. wọ́n ìwà wọ́n ní wọ́n kó sọ́wọ́ ìyẹn ni. you see now. wọ́n kó sọ́wọ́ ìyẹn. ẹ tí ẹ kó sọ́wọ́ ẹ̀ wá disappoint wọn. sani ẹ máa ma bínú kù mọ́. ọ̀rọ̀ yín lẹ́yìn bọ́ fún wa. obìnrin sọmọ ọmọ irọ́ nǹkan mọ́. aráàlú yín kí ló ṣe lákàdédé ẹ ń try ẹ ń gbìyànjú. aráàlú mi wo ni. àwọn èèyàn wọ́n mọ ìtàn wọ́n ti ń kọrúkọ wọ́n ti ń kọrúkọ ẹ kí oríkì rè kẹ̀kẹ́ kí oríkì rè. alálùbọ́sà ni wọ́n. ok wọ́n mọ tá àlùbọ́sà you see now kí bàbá àlùbọ́sà bàbá ìgbà no ẹnìkan lọ́kàn kan bíi pé wọ́n kí oríkì ni mo á òkú bóyá ẹ mọ̀. mo mú oríkì rè ṣe pé yín kò dé. àlùbọ́sà ni wọ́n bá rẹ́ni ẹlẹ́ni. ṣé wọ́n jí owó ni. tá sọ pé ẹ jówó ni sẹ́nìkẹ́ sọ pé ẹ jówó tẹ́ ẹ bá sọ fúnra yín ló kú o. nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí mo lè yìn fà nìyẹn. pípé ẹlẹ́yìn ò jẹ́ kẹ́rí àdìkàdì. sọ́jà ló ní. wọ́n lè kó pamọ́. wọ́n lè kó pamọ́ náà àní ẹ jówó. ó lè jẹ́ pé ti ṣe kankan tí wọ́n bá kó pamọ́ láti jọ yìí. wọ́n fẹ́ lọ print ẹ̀ lábúròdù. ara àwọn tó gbìyànjú tí Nàìjíríà ṣe wà nìyẹn. bẹ́ẹ̀ ni o àwọn tẹ́ bá débi adé nù. èmi mọ̀ pé àwọn tẹ́ bá débi adé nù. ẹ lára àwọn tí gbìyànjú wọn bá Nàìjíríà débi ọwọ́ àánú mùsùlùmí tí wọn bá débi adé nù. tàbá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Nàìjíríà. wọ́n ṣe dáadáa náà san wọn lẹ́sàn. àwọn nù ọlọ́nu. ẹ̀sán dáa àbí. Barrister ti sọ wípé ọ̀rẹ́lẹ̀ bá ṣe fún Nàìjíríà ìkàlẹ̀ bá ṣe fún Nàìjíríà wà bá lókè bá wà sanwó lẹ́sàn-án wà tẹ́. àmì àṣìṣe. èrè ni wọ́n ṣe wá. no Ọlọ́run ló bá sọ yìí wọ́n mọ̀ dúró de yìí lọ́ọ̀yà wọn ń bọ̀ tí wọ́n bọ̀ ṣe lọ́ọ̀yà wájú Ọlọ́run. torí
mo rò bóyá òkú lẹ̀ ń sọ ni. òkú tàfà lẹ̀ ń sọ ni. Èwo. mo rò bóyá òkú tàfà náà. ibi wọn ti kówó tí wọn bí wọn rì mọ́ wọn ti kówó tí wọn bí wọn rì mọ́ láti ń pàtẹ́wọ́ fún gbà náà báwọn ni best o àwọn kọ́ni Yorùbá àkọ́kọ́ tí ó dìpọ̀ mú. ṣé wọ́n ṣe nǹkan tí ò dáa Sunday Ayindẹ̀rọ̀ ti kọ́ wà ń bẹ̀ tẹ́lẹ̀. ok àwọn Sunday Ayindẹ̀rọ̀ dẹ̀ ṣe dáadáa Ògbómọ̀ṣọ́ àwọn yẹn wọn kówó nínú gọ́tà wọn. tọ́lọ̀ bá fọ̀rún kẹ́ bàbá wa ọmọọba Jíbọ́lá Alárápé Sulaiman Àfọ̀njá tí ẹ mọ̀ wọ́n. mo mọ̀ wọ́n. kọ́lọ̀ fọ̀rún kẹ́ wọn bàbá dáadáa ni síbẹ̀ mọ̀ pé wọ́n ti jáde láyé. kéèyàn máa ṣe dáadáa nínú àwọn tí Ọlọ́run bùkún láwùjọ tó jẹ́ pé àwọn grassroots wọ́n ń sọ̀rọ̀ wọn dáadáa ó ní bàbá wa Ajíbọ́lá Àfọ̀njá. wọ́n ti kan tí mo mọ̀ dáadáa lọ́yọ̀ọ́ ilé kan ń jóná jọ kan àwọn student ń gbé bẹ̀ gbogbo ilé ń jóná ẹni tó nílé lòun ó kónú ẹ̀ wọ́n ní kó má kónú ẹ̀ kó jókòó táwọn wọ́n sì wọlé tí lè fi jó tán nígbà àwọn ò rí pa wọ́n dẹ̀ tún lé yẹn kọ́ gbogbo student tó ń gbénu lé ní bàbá ara gbogbo nǹkan tí wọ́n kọ́ pa wọn ní tó jóná tán pátápátá. so legacy kan nìyẹn a restorer of hope. Not a destroyer of hope. Iṣẹ́ wo ni politician? Because àwa ti rògbà yẹn pé a fa ID card ń ṣe nǹkan gidi láti ní hope. Mo ní politician ó dá kó lóṣèlú máa give. Wọ́n ń sọ lóṣèlú ipò wo wọ́n dì mú alága ìjọba àbílẹ̀ wọn jẹ́rìí ni àbí gómìnà àbí wọ́n gbé contract ID card fún wọn. ṣé olóṣèlú ni wọ́n jẹ́ náà kí ni wọ́n wá. kí wọ́n jẹ́ ọ̀gọ́lọ́pàá rí ti. èmi béèrè pé kí ni iṣẹ́ wọn. lọ bí wọn lọ gbogbo ọkọ wọn. ẹ lè sọ sẹ wọn. lọ AI. ẹ rí sẹ wọn sọ. wàhálà ẹ̀ pọ̀ wọn. kò sí wàhálà. àwọn èèyàn gidi ti jẹ ọ̀gá ọlọ́pàá rí dáadáa Sunday Adéwùsì Sunday méjì láti lò. wọ́n dẹ̀ ṣe dáadáa táàbò owó nínú bẹ́ẹ̀ táàbò owó nínú sálángà wọn wọ́n ṣe dáadáa. kò sí ẹni tí ò ṣe dáadáa. kò sí o kò sí o gbogbo èèyàn ni kò sẹ́ni tí ò ṣe dáadáa. dáadáa kálukú ọmọ tọ̀ lẹ́yìn. Live after them yàrá. good náà tí wọ́n bá ṣe náà. the good that men do also. live after them actually. àdúpẹ́lẹ̀ wọ́n rọmọ rẹ̀ gbẹ̀yìn wọn. àbí kílẹ̀ ibẹ̀ yìí náà rèé. àbí ibẹ̀ yìí náà rèé náà àti rójú jà ńlá sá èmi ìsọmọ rẹ ẹlẹ́bí ọ̀sẹ̀ bí ẹ̀jọ́ ẹ̀wọ̀n ọmọ ẹ̀gbọ́n ẹ̀wọ̀n ọmọ àbúrò. èmi sá ó dé mi lójú pé ọmọ rẹ gbẹ̀yìn wọn. èyí ó fi irú rẹ̀ láàyè ọmọ fi gbọ́. yóò wà lọ́wọ́ fọmọ́lẹ̀. on the more serious note. èyàn lè kọsẹ̀ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ọmọ tẹ́ fi fẹ́ gbé èyàn lè kọsẹ̀ lójú ọ̀nà èyàn ò mí pé èyàn kẹ́rù ó sàmọ̀ dànù tẹ́rù ò bá ti dànù. kọ́ dànù àbí. sẹ́rù dànù. àyìn náà lábì. èmi sọ pé rú ò dànù. ìgbà míì wọ́n ní ẹni tó jalè lọ́jà òtún ń ṣe. ká pé wọn kú ni bóyá wọn bá ti máa ṣe gómìnà lọ́wọ́ báyìí. lẹ́yìn ìgbà tán ṣe ìyẹn tábà balógun. wọn bá máa ṣe gómìnà. níbo lọ́sùn state. ok wọ́n ti kú ni. no wọ́n wà ńlá. wọn bá máa ṣe gómìnà lọ́wọ́ báyìí torí wọn fẹ́ ṣe gómìnà. báyìí tí mo gbọ́ last náà nígbà táwọn èèyàn ń kówó lójú títì yẹn last. sábà gbọ́ ibi tó ti fẹ́ ṣe gómìnà. ta ni ò lè ṣe gómìnà lọ́sùn. àbí o. ẹ bá wa gbà mí. ẹni ló ti lè kówó ẹ̀ wá. anywhere. ló ti lè kówó ẹ̀ wá. sẹ́wọ́n pa àwọn kan lánàá wọ́n kówó ni. ẹni sẹ́ni tí ò lè ṣe gómìnà lọ́sùn. pásítọ̀ ẹ̀sọ́ dálẹ̀ o ẹ̀jẹ̀ àgbọ̀nà ẹ̀ fàṣẹ dà fàṣọ sílẹ̀ ẹ̀ fẹ́ ọlọ́kọ́ kan wá. ọ̀pọ̀ nìkan lánàá ni. ok. ipe kóṣogbo mú wa. láti Òṣogbo ló ti pè ní. mo bí wọn ni pé a fa ọ. torí mi ò ní di ẹni mọ̀ pé èwo làlàyé bẹ̀rẹ̀. àlàyé máa dùn wọ́ tí wọ́n bá ń sàlàyé yẹn yóò wà jẹ́tù lẹ́yìn ọba níbẹ̀ ọ̀nà ọ̀nìyàn jẹ ni. mo dẹ̀ pé wọ́n ẹ̀dùn pásítọ̀ ẹ bá ń jẹ́rìí sí kìíní o ní tí mo sọ gẹ́lẹ́ náà. kí ni ẹni wọ́n jẹ́rìí sí yẹn. wọ́n á ti parí ọ̀rọ̀. ó kàn bèrè ní pé ẹnìkan tí ó jó wípé ẹ̀yin kan ní àwọn God bless you. pé ìgbà tí wọ́n mú dọ́dọ̀ mi pé lọ́sàn-án ká gbà á lẹ̀
àìsí ní FCC ẹ bẹ́ẹ̀ yìí lẹ sáyìn. fẹ́ràn lọ́wọ́. fẹ́mi ọlọ́lá ó dúró fẹ́ nìkan ní sọ pé ó dúró fún yàn. ẹ máa bá fẹ́mi bàbá láwọn omi. ìmọ̀ gbani yẹn ni dábùtì kí ni náà sọ àwọn náà sì ní dábùtì ní ìsìn. ẹ bá lè jẹ́ ń tubí omi ẹ lọ. sáwọn náà dábùtì ní ìsìn. sẹ́kọ̀ wá kàn wá ní. sẹ́kọ̀ kàn wá ní. ó kàn wá náà. irọ́. ó kẹ́ ti padà parí ẹ̀. ẹ fún al update. n gbọ́dọ̀ mọ̀ rí àwọ̀ pé parí ẹ̀ lára yín. parí irú yẹn kọ́ o. No. Femi, listen to me and listen very carefully. A one good turn deserves another. Ben. You did wonderfully láti gbàyàn lọ́wọ́ ikú. Yes. ẹni ẹ wá dépò tán wá gbàgbé ẹ. kódà o. kódà. ẹ jẹ́ àdàkọ ẹ. Justice for Femi Babalola. Ọ̀ṣun State House of Assembly. àwọn owó dájọ́ yẹn àbí. àwọn owó dájọ́ yẹn. Petition is coming. Ọ̀ṣun State House of Assembly, get ready. Hashtag Justice for Femi Babalola. Àwọn lè bá fi àjẹ́ kórè ẹ̀ máa pa náà. Femi Babalola kì í sọjọ́ orí lọ́jọ́ kírun yín ó funfun. Yes now. Ṣé bí wàhálà wọn náà lè bá káàkiri? Kò í sì ní náà. Ẹ̀sùn lọ́sẹ̀ ẹ̀sùn lórí ẹ̀ tí wọ́n ṣọ́kàn wà láàrin ìgbà náà. Ó ní mọ́tò ọkọ̀ pásọ̀ lọ́wọ́ wa lónìí. Òrówó rẹ̀ pọ̀ náà. Yes now. sọ nǹkan mẹ́ta tó jẹ́ nùrí funfun. Sọ ok sọ méjì. Àtìmọ̀ kan. Ìkànnì interpretation pastor láàárọ̀ yìí. Ó là kọ́kọ́. Ọ̀rọ̀ rẹ̀ gba omi láàárọ̀ yìí. Ẹ̀ẹ́dọ̀ fẹ́ bàbá ọ̀nà yín kàn wá. Wọ́n lè máa yàn yín jẹ. Káàdé wà bí ó kàn wá náà. In brotherhood we stand. Ó lọ ṣe kàtó ní national anthem yẹn. Kí ni mo wá wà fún? Nígbà tí o yẹ pé mo dá tàn dá lé. Wọ́n mọ yàn yín jẹ. Tí àbàgbébèsè lórí kìíní ẹni tí wọ́n mọ̀ fi bú ni. Èmi wọ́n mọ̀ bú náà. Táwọn ará àtàbà kéwọ́dọ̀ wọ́n mọ̀ dán tètè ráhùn. Ọ̀ṣun State House of Assembly, get ready. Justice for Femi Babalola. Honourable Speaker, Ọ̀ṣun State House of Assembly, get ready. Justice for Femi Babalola. Honourable Deputy Speaker. Ọ̀ṣun State House of Assembly. Ọ̀ṣun State House of Assembly, get ready. Justice for Femi Babalola. Say I notice slow motion mi. Mọ́rì mọ́ kàn pé Okay, Oni. gbogbo mẹ́mbà. Gbogbo mẹ́mbà. get ready. Justice for Femi Babalola. Mọ wọrí. Irú kí nìyẹn? Wọ́n láwọn àbúrò àtẹ̀lẹ́. Àjọ mú nǹkan lẹ̀. Gidi gan. ìjọ kan ló pè mí lójú ọ̀nà. Àyà. ọ̀rọ̀ Òṣogbo nítorí ẹ̀ ń rọ̀. wọ́n ní pásítọ̀ ń bolẹ̀ wà. mo ní mo wà lé. ó ní mo ti há sí abúlé kan tí ìlú rẹ̀ bẹ́ẹ̀. ó ní táyà mọ́tò fọ́. mo ní bò ló lọ gan. ó lóun fẹ́ lọ ṣe campaign fún yẹn kan ni. ṣe àpò òru mo bá débẹ̀. Bẹ́ẹ̀ni. Imagine. ó nìkan ni mo rò pé bàbá. àwọn méjì mo bá wọ́n daṣọ kan bora níbi. Ẹni ẹ náà ni àbí. Ok. Ṣé o ti yẹ kó gbé yín? ẹni tó kàn wá láàfin ní ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kan ó lè kọ́ ọmọ làkejì tó kàn ní sẹ́. tàbá ní kò kàn wá o a ò lè sọ. tàbá ní kò kàn wá o a ò lè sọ. ó lè kẹ́ ẹni tó kàn wá o láàfin ní ó lè kẹ́ ẹni tó kàn wá. Wọ́n ní kí àwọn aráalé pè. Ẹbí ní káwọn aráalé ó pè o. Ẹ̀yin tí ẹ fẹ́ gba tíkẹ́ẹ̀tì àwọn kan fẹ́ gba tíkẹ́ẹ̀tì Children's Day fún àwọn ọmọ wa láàárọ̀ làwọn wà ń bẹ̀ yẹn. Mo wá ní kán má ti gbà mo tún wo ojúlẹ̀ mo sì ti rójúlẹ̀ àwọn tí mo tún bá sọ̀rọ̀ tún ti kún mi lọ́wọ́ 50 mo ní màá ṣe lẹ́ẹ̀kan mo ti sọ́dọ̀ 100 báyìí mo dúpẹ́ lọ́wọ́ Honourable Dikrulai Stanley Ọlájídé odidi ọmọ ní kóòtù mo lọ gbà lẹ́ẹ̀kan wọn láwọn náà support àwọn ọmọ kéékèèké fún Children's Day ọ̀la fún di èyí mo tún ti dín owó now mo fẹ́ ṣe special ticket láàárọ̀ yìí ó gbọ́dọ̀ tán by kí ni time by to 10 by 11 a.m. ó ní mo fẹ́ ṣe promo yẹn 2,000 naira ni mo fẹ́ ta tíkẹ́ẹ̀tì 100. 2,000 naira. 2,000 naira. láti 5,000 tí. láti 5,000 sí 2,000 mo yọ 3,000 kú òun bẹ́ẹ̀ 100 péré mo dẹ̀ fẹ́ tà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kún wa lọ Honourable Dikrulai Stanley Ọlájídé odidi ọmọ God bless you thank you so much. wọ́n ti sáà àtẹ̀wọ́ o. ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹjọ́.
àti gbogbo ẹ̀yin tẹ́ support wa lẹ́yìn yẹn àtà tíkẹ́ẹ̀tì mọ́. alájì náà sanwó 10 tí mo bá wọn mọ́ra o. alájì túnjí láti UK mo adúpẹ́ lọ́wọ́ tí ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn o. gbogbo ẹ̀yin tí ẹ ti support mi náà kó fi tó time yìí torí 5,000 naira ní tíkẹ́ẹ̀tì ṣùgbọ́n mi padà tẹ́yọ kán 5,000 àwọn èèyàn support mo sáà ń gé ẹni tó fún mi ní 500,000 wà ń bẹ̀ ọmọlá travels 1 million skylight ọsìn náà 500,000 nìkan náà 2,000 kìnìkan travels aljana travels àwọn náà ṣe bẹ́ẹ̀ gbogbo yín pátápátá tẹ support wa. àwọn tó tún support wa pẹ̀lú product Suma Foods deck camera oní camera náà support wa Suma Foods Yale Foods Ajinomoto right food àwọn tó máa ń ṣe bite àti gala yẹn nǹkan. wo yín la dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé mo dúpẹ́ o ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀ wo yí ọ̀la trans amusement park la wà wọ́n ti sọ di lo trans wọ́n ti sọ di lé wọ́n ti sọ di lé mo sì ti sọ fún wọn pé bẹ́ẹ̀ sọ di lé jù bẹ́ẹ̀ lọ àwa ó ṣe children's day wa yóò tún dùn wẹ́gbọ́n kan sí ibi mo dúró sí lọ́la gbogbo àwọn ọmọ lájọ gbogbo Ìbàdàn tájọ rí gbogbo ẹ̀ lọ́la ẹ wo brown roof oge máa ṣe kékeré kìí ṣe kékeré o bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí wọ́n ti ń kó bouncing castle gangilọ́fà oríṣiríṣi nǹkan swimming pool gbogbo ẹ ti ń débẹ̀ bẹ́ẹ̀ yẹn àti táwọn tá a bá débẹ̀ lọ́la ẹ rí i pé nǹkan ó dẹ̀ nígbà tí mo lọ bẹ̀ tí mo rí pé ó tóbi dáadáa ni mo ní kí n extend ẹ̀ sí 1,002 1,002 yẹn ti tán but 100 èyí tí mo fẹ́ fi ṣe promo yẹn nìkan ni tó bá ń gbọ́ mi lé tó ti gba tíkẹ́ẹ̀tì fọmọ rẹ tó wá ń wá kówó pé ó ti di 2,000 báyìí mo ti bùn lẹ́yìn tó bá ti tán láàárọ̀ yìí mi ò ta tíkẹ́ẹ̀tì ń bẹ̀ láàárọ̀ ọ̀la o àwọn tó ti ní tíkẹ́ẹ̀tì ni ó kàn máa wọlé mi ò ta tíkẹ́ẹ̀tì ń bẹ̀ lọ́la o kò sí tíkẹ́ẹ̀tì kankan o alájí ẹjọ́ kò sí o kò sí tíkẹ́ẹ̀tì o ẹ bá fẹ́ rà aago 11 lónìí ní àǹfààní ẹ̀ sí wa. èèyàn kan ní can we make payment online no mi mo bá ṣe fẹ́ ṣe I don't know gbà táwọn èèyàn ti kún bẹ̀yẹn already kí n tó rówó wọn gbà tí mo mọ̀ fi wọ́n tà ń bẹ̀yẹn sí ni so tó bá tètè wá nísìnyí ìwọ náà ọ̀rọ̀ 100 yẹn gbà ẹ lè rán yẹn kan wá ó ní 2,000 yẹn ẹ lè rán yẹn kan wá kó wá bá yín gbà nínú àwọn tí yóò ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́la oríṣiríṣi games pàápàá oríṣiríṣi games ni yóò ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́la tí àwọn èèyàn ó play oríṣiríṣi games ló wà ń bẹ̀ wọ́n ó dẹ̀ máa jẹ̀bùn ni wọ́n ṣe ń play gbogbo game yẹn oríṣiríṣi nǹkan ṣeré láti aago 10 àárọ̀ tá a bá ti bẹ̀rẹ̀ báyìí ó dago 6 nírọ̀lẹ́ ká tó lọ lé tí gbogbo ọmọ tí wọ́n enjoy ara wọn lọ́dún kì í ṣètò gẹ́gẹ́ mo ṣe sọ nígbà tí a náwó tá a lọ ra màálù ra nǹkan kan wọ́n wá bí mi lórí pé children's day ti wá di tó tó báyìí mo ní èmi ń sọ ọdún fáwọn ọmọ ni nígbà àwọn ọmọ bíi tọ́lọ́ ti wọ́n Oríyọmí ṣe gan wọn ò ní jẹun wọ́n jẹ wọ́n ó mú mi wọ́n ó tún mú nǹkan ẹlẹ́rìndòdò àwọn gan ó jókòó wọn ó sì owó wọn ó rí i pé tọ́ ṣúgà padà já o wọ́n ti mọ̀ pé bá Gídígbò ṣe é ṣe nu má rí tí yín lọ́la gẹ́gẹ́ bí ṣe wà ẹ ṣé mo dúpẹ́ o àárọ̀ yìí náà là ń dá dúró gbogbo òpolówó tó ní ṣe pẹ̀lú children's day ní gbọ́mọ́ nítorí pé àti zilẹ̀ ọ̀ wọ́n ní ká gba ìpè. hello ẹ káàárọ̀ o. sá. Akórèdé Abdullahi láti Mọ́ndíà. Akórèdé Abdullahi láti Mọ́ndíà. Balaji. Yes sir. Ẹ kújọ́ lágbá lọ́wọ́ Ọlọ́run kí o Gídígbò wà náà ni wọ́n máa wà lágbá lọ́wọ́ Ọlọ́run. Àmín. Àwọn aláàbẹ̀gbẹ̀ nàmbà 1 àti Ọlọ́run ti ṣe Ọ̀yọ́ State Ọlọ́run ti ṣe South West Nàìjíríà náà ṣẹlẹ̀ àgbáyé náà ṣẹlẹ̀ lágbá lọ́wọ́ Ọlọ́run. Àmín. Lórí ọ̀rọ̀ ti Kánò nǹkan kan ní ìfẹ́ dá sí ṣẹ́rí Ọlọ́run ọba kó jẹ́ kí ọ̀rọ̀ tí kọ́mẹ́rẹ́ Fẹ́mi Bárálá sọ lọ́rọ̀ Nàìjíríà òṣèlú Nàìjíríà kó ṣèlú ọ̀dá dúró kí àwọn ìjọba iná ọ̀jáde káwọn bàbá wa kí wọ́n bá máa ta wọn lẹ́nu ṣùgbọ́n àwọn bàbá àwọn òkú táwọn gan náà lọ́wọ́ kí wọ́n máa dá sóṣèlú ládàájú sábà ti fẹ́ dìbò kí ọba wà nípò ọba olóṣèlú wà nípò òṣèlú aya àtìmọ́lẹ́yìn ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ọlọ́run níjọ́ bàjẹ́ o Akórèdé Abdullahi ní ẹ ṣeun bá ń gbé kan sí kọ́mọ̀jà Akórèdé Abdullahi nìkan wọ́n ní kọ́ba ọmọ dá sóṣèlú jù kí wọ́n lè máa rí àṣẹ ọba lò
àbí bò ní bàbá. hello alhaji. hello ma. understanding láti bódìjà bí iṣẹ́ fẹ́. 887. bẹ́ẹ̀ ni sà àgídìgbò ni number 1 rédíò ni. yes ma. olùdáyé ń gbọ́ kò ní bàjẹ́. àmì màmí àmì. ẹ kú múra ànáwó ọ̀la. yes ma. yóò yẹ wá kò ní yẹ ilé olórí gbogbo ní tó dùn fún oníṣòwò. àmì. understanding ló sọ láti bódìjà. ẹ ṣé mo dúpẹ́ ma ẹ ṣé gan-an. ètò fm ìṣàlàyé. ẹ sóríire. àdúrà yẹn wọlé bàjẹ́ eléyìí gbogbo ò ní ṣe ń dò fún yín. yáà ti wà pẹ̀lú wa. ti pẹ́ wà pẹ̀lú slang yẹn. pẹ̀lú slang ó ti pẹ́. nọ́mbà fóònù wọn 887 gan ló parí ẹ̀. ló bá tán. ni mo fi pé 887 àgídìgbò ẹ já máa lọlé àìbóníṣù wà débi egun. bẹ́ẹ̀ni fẹmi babalọla yóò yẹ yín kò ní yé ẹ lẹ eléyìí gbogbo ò ní ṣe ń dò fún mi gbádùn ayẹyẹ orúkọ mi ni comrade Fẹ́mi Babalọlá Ọbaàgùn ọ̀dàrọ̀. ní o dàgbà ọmọ fi slow motion pé Ṣẹ́gun Ògúngbẹ̀yẹ. ebi pastor gbé dọjá yìí. My name is Yousuph Adebayo Great. Thank you for listening. Ọmọlàbákẹ́ Aisha Alade ẹ fún mi nọ́mbà ìyàtọ̀ kí n fún ẹ jẹ́ fún yín nọ́mbà tẹ́ pè Túndé Ìyàndá yóò ti bá yín gba tíkẹ́ẹ̀tì yẹn lẹ̀ ó ní kẹ́ ẹ fún lówó tẹ́ ẹ bá dé ó yá ẹ jẹ́ fún nọ́mbà yẹn pé lórí kí n pè fún wọn pè fúnra rẹ. 081 49 65 67 24. ilé ẹ̀kan sí 081 49 65 67 24. tí Ọmọlàbákẹ́ Aisha Alade mo rí pé ń bẹ̀ mí ẹ̀yin lẹ́lẹ́fẹ́ ọ̀dà online lẹ́ẹ̀kan ẹ jọ èèyàn kan náà ti sọ̀rọ̀ tó Túndé wọn ó pè ẹ̀ sá ìwọ ni kò mọ̀ bó ṣe gẹ́ẹ̀tẹ̀ fún wọn. wọ́n ti ń pè ọ́. pẹ̀lẹ́ pẹ̀lẹ́. jẹ́ kó jẹ́ pé tí mo sọ ni kọ́ mọ̀ jẹ́ pé lómi ni ọmọ pé o. Oriyomi Hamzat lórúkọ mi à ń lọ lé. ìpàǹpà bàrà bàpàgbà ṣébi tí irú èmi